Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. I say it once again, glory be to God in the highest. Mo sọ bí àwọn bàbá mi sì fi ògo fún Ọlọ́run ní àgbà náà. I think I'm making a reference to how my father used to give glory to God in their days. Nínú agbára Ọlọ́run tó bẹ nínú májẹ̀mú ìpè Ọbádáre. And the power of God reside or embedded in the covenant of God of Prophet Timothy Obadare. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní àṣálẹ́ yìí. I send my greetings to all you children of God tonight. Ó lè jẹ́ ọ̀sán níbòmí, ó lè jẹ́ òwúrọ̀ níbòmí, ó lè jẹ́ òru níbòmíràn. Due to the time difference, it could be day, night, evening, in some other planet of the earth. Mo kí láti inú ìpè I greet you from the core àti májẹ̀mú and covenants tó ń bẹ nínú ìpè Àpọ́sítélì Ayọ̀délé Babalọ́lá. and the core and ministry of Apostle Joseph Ayodele Babalola. Mo fi májẹ̀mú tó ń bẹ nínú ìpè Samson Adéyẹ Àkàndé kí yín. I greet you with the covenants and the call of Prophet Samson Oladeji Akande. Mo fi májẹ̀mú tó ń bẹ nínú ìpè wòlíì Tìmótì Olúlànà Babájídé kí yín. I greet you David with the Olunana covenant of Prophet David Olunana Babajide. Mo dúró nínú ìpè àwọn májẹ̀mú àwọn wòlíì dáradára yìí. I stay in the covenant of the core of these great and wonderful prophets. Mo kí yín láti inú ìpè tí Ọlọ́run fi pè mí wá. And I greet you from the core with whom God had called me. Ẹ kú ọjọ́ mẹ́ta. It's been a while. A sì gbọ́dọ̀ sọ pé a kú ọjọ́ mẹ́ta. Well, we might not even say it's been a while. A kú wákàtí bíi mẹ́rin Like tó lọ. few distance of hours. Tura bára wa sọ̀rọ̀ ní Gálílì ní àárọ̀ We yìí. spoke to ourselves at the Galilee this morning. A dẹ̀ ṣèlérí nípa ti Ọlọ́run pé à ń bọ̀ nínú programu Hours of Life ní And we ìrọ̀lẹ́ have yìí. promised then that we are going to come back online for you viewers for the program of life that we have started like 18 days ago. Òdìlógún ọjọ́ méjìlélógún. Today marks the 18th day of our journey of 21 days of Hour of Life. Lẹ́yìn òní yóò kù ọjọ́ mẹ́ta. And aside today, it's going to remain just 3 days. Òru mẹ́ta 3 nights. táwọn jọ fi gbàdúrà papọ̀. That we're going to pray and seek the face of the Lord together. A ti bẹ̀rẹ̀ topic táwọn fi parí gbogbo ẹ̀ láti àná. We have Mọ́jú òní. begun the topic with which we're going to conclude all the remaining days. Òun náà ni àdúrà. And it's the word, the subject we call prayer. Àdúrà. Prayer. Ní àná, Yesterday night, mo sọ kékeré nípa tó ń jẹ́ àdúrà. I gave us some brief understanding of the word we call prayer. A wá lọ sínú àdúrà gbígbà. Then we went straight into prayer session. Prayer point tá a máa ní àṣálẹ̀ 14 prayer points ni. Àwọn àdúrà tá a máa gbà lálẹ́ is going to be 14 prayer points. Mẹ́rìnlá. La fẹ́ lọ gbà ní òní. That is the assignment we have ahead of us today. Mo fẹ́ jẹ́ kó jẹ́ ká tó parí ẹ̀ka ti gba at least 71 prayer But points. I want to make sure by God's grace that before we conclude these 21 days, we would have prayed up to 71 prayer points, Tí ẹ lè máa rí lò nígbàkúgbà. which you'll be able to make references to day by day, each time, each day. Inú mi sì dùn láti sọ fún yín lónìí And I'm glad to tell you or make it known to you today. pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣí YouTube wa. And God has really helped us to start or commence our YouTube. Tó o bá fẹ́ wọnú YouTube wa, If you want to subscribe into our YouTube, ṣáà tẹ JCRM CAC. just press JCRM CAC.
kọ́mọ ní àlàfo kankan láàrin no space. ó lè jẹ́ lẹ́tà kékeré tàbí ńlá Be capital letter or small letters. tẹ JCRMCAC Just press or you dial JCRM CAC without any space. It's gonna come up, tó o bá ti wá wọlé tán and immediately you access it. rí pé o subscribe sí You will subscribe. rí pé o subscribe You're gonna subscribe. yóò fi lè ràn wá lọ́wọ́ That will really assist us. wọ́n ní tá a bá ti gbé 1000 yóò lè ràn wá lọ́wọ́ láti máa ṣe live program láti inú ẹ̀ gangan. Yes, when we are able to clock 1,000 viewers, it really assists us to make sure we are having program within the YouTube. òun ni a ti kọ sí orí kéde yẹn It's written already. JCRMCAC It's JCRM òun ni CAC YouTube handle. That's a YouTube user or YouTube handle, whichever way you want to call òun it. ni YouTube kéde wa That's our YouTube IG or handle. tó bá ti wọlé tó tẹ̀ wàá rí wa Once straight. you press it, you're gonna access us. gbogbo program tá a bẹ̀rẹ̀ láti gbà tá a ti bẹ̀rẹ̀ program show tá a ń gbà yìí gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀. Everything that we started since the 21 days we have been doing, all are embedded in the YouTube, bá a dẹ̀ ṣe máa kó sínú ẹ̀ nìyẹn. and that's how we're going to be putting it èyí in. tó o bá rántí lọ sínú ẹ̀ Whichever you don't remember, just go to the wọ́n rí i YouTube. pé o subscribe sí. But make sure you subscribe. a fẹ́ jẹ́ ká ètò wọ 1000. We want to reach 1,000 mo fẹ́ jẹ́ kó o viewers. sọ fáwọn ọ̀rẹ́ rẹ I want to tell your friends, kí wọ́n subscribe. let them subscribe. a fi lè máa notify rẹ nígbà gbogbo àtàbá ti They gbé. will get to notify whenever we are there. àṣọ torí náà gbogbo ẹ̀yọ́ ọmọ ọlọ́run. So for this, all you children of God, iṣẹ́ ìrírí kan tó nìyẹn. that's another work of the gospel. iṣẹ́ ìrírí kan tó nìyẹn. That's another work of gospel ó ti pẹ́ goodness. tá a ti fẹ́ ṣe é. Where we've been longing to achieve this, ṣùgbọ́n nígbà tí ọlọ́run wọ inú ìránṣẹ́ kan ó lè bá wa God ṣe é. enter into the heart of a person, and God used him for us láti ìlú amẹ́ríkà ń bẹ̀ yẹn. from America. so a dẹ̀ ti kó gbogbo kíní yẹn sínú ẹ̀ pátápátá. And now we have embedded or input all the other previous program we had. ìwọ tó o bá mísì kan tàbí méjì lọ sínú ẹ̀ If you miss one or two, just go direct to the YouTube. wàá rí i níbẹ̀ You're going to find it there. yóò dára fún wa. Shall we work with us? ní àná Tonight. láàárọ̀ yà wá sí Gálílì Oh, rather, this morning we were in the Galilee. àyìn ọlọ́run We praise the program Lord. yẹn náà ti wà níbẹ̀. It's already there too. ìwọ tó o bá mísì lọ wò ó. If you miss it, just go watch it there. tó tó alágbára bẹ̀ ni wípé And the one that is much more gbogbo ètò wonderful there, ìjọ àti all ohun the gbogbo church lẹ́mọ̀ ariwo services níbẹ̀ programs, báyìí. you'll be able to watch it from the YouTube. pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ ìjọ ìtẹ́ wà níbi gbogbo káàkiri Most gbogbo ilé of àgbáyé you members of church that are outside Nigeria, ẹ máa rí gbogbo ẹ̀ wò níbẹ̀ beginning to watch everything there ní agbára ọlọ́run. by the grace of God. ẹ jọ ẹ bá ní lọ sínú ẹ̀kẹ́ ẹ bá ní subscribe sí. Go there and subscribe. I need 1,000 We need 1,000 subscribers lọ́wọ́lọ́wọ́ báyìí now, yóò fi lè gbà láàyè pé ká máa ṣe live láti inú ẹ̀. so that we have chance to bring program live to you. láti ẹ̀ṣẹ̀ ṣe nírọ̀lẹ́ yìí ni And we just did it today. yóò dára fún wa. Shall we work with us? yóò dára fún wa. Shall we work with us? ní òní Today, a lọ sí inú topic wa tá à ń pè ní àdúrà. we are going into our topic which we have started, which we call or captioned prayer. àdúrà Prayer. àdúrà Prayer. kí là ń pè ní àdúrà. What do we call prayer? wọ́n ní àdúrà ní ọ̀pá kìrìsìtẹ́nì láti bá ọlọ́run rìn. They say prayer is the staff of every believer to walk with God. ìtumọ̀ àdúrà And the meaning of prayer, ọ̀pá kìrìsìtẹ́nì the staff given to believers láti bá ọlọ́run rìn. with which to walk with God. bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa From our fathers, kò sí èyí tí ò ní ọ̀pá tó fi bá ọlọ́run rìn. there's none that do not have a staff which they walk with God.
kí ni ìwúlò ọ̀pá What is the purpose or the significance of staff nílẹ̀ Ísírẹ́lì? in the land of Israel? Ó ní àṣẹ olórí. It means or symbolically means authority of leaders. Nígbà tí Ábúráhámù wà láyé, When ó ní ọ̀pá. a staff, Nígbà tó fẹ́ lọ, ọ̀pá yẹn ló gbé fún Áísákì. when he was about to leave the planet Earth, he transferred the staff like a baton to Isaac, his son. Ọ̀pá yẹn ni Áísákì gbé fún Jákọ́bù. Then, likewise, in the same step, Isaac transferred it to Jacob, Ọ̀pá yẹn ni Jákọ́bù gbé fún Jósẹ́fù. and Joseph, in the same wise, transferred it to Joseph. Bẹ́ẹ̀ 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 Just bẹ́ẹ̀ lọ. on and on and on like that. Ó máa ń fi àṣẹ olórí hàn. It shows symbolically the authority of being a leader, being in charge. So nínú gbogbo ọmọ tí ènìyàn bá bí, And so in the midst among all the children you had, ẹni tá a bá ti gbé ọ̀pá yẹn fún, whoever the staff is handed over to, a ti mọ̀ pé ó ní olórí it ìdílé yìí. shows it's going to be the leader, the authoritarian, the one that discharge the dynasty of the family. Dáfídì gbé ọ̀pá rẹ̀ fún tani? David gave his Fún staff Sólómọ́nì. to Solomon. Nítorí pé Sólómọ́nì ní àwọn ẹ̀gbọ́n níwájú dáadáa tó ní. Solomon has a lot of elder brothers. Wọ́n máa ń pè ní ọ̀pá àṣẹ. They call it a staff of office or staff of authority. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá lónìí, Even in the land of Yoruba settings, a ní ọ̀pá àṣẹ. we have staff of office or staff of authority. Bọ́ba ò bá sí mbẹ̀ tí ọ̀pá yẹn bá ti wà mbẹ̀, yẹ́ mi pé ọba yẹn wà mbẹ̀ nù. If king is not in a ceremony and the staff is brought there to represent him, that shows he's there as the king. Ó ní ìdánimọ̀ ọba. It's a symbol of the fact that the king is present in an occasion or is somewhere. Àdúrà ní ìdánimọ̀ wípé ènìyàn mọ Ọlọ́run alààyè. Our prayer is a symbol of the fact that somebody is identified with the living God. Àdúrà. Prayer Ó ní ọ̀pá is the staff tí ó fi hàn yí pé o jẹ́ ọmọlẹ́yìn Kristi. that will show you that you are a follower or a disciple of Jesus Christ. Kí ló wà nínú àpótí ẹ̀rí ọjọ́ náà? What was in the Ark of the Covenant in those days? Ọ̀pá Árónì. It was the staff of Aaron. Ṣé ẹ̀bùn ní ká máa fi ọ̀pá lé pé tó bá yọ òdòdó? They had them to drop their staff, whichever one that boarded. Ó la fi mọ̀ wípé Árónì yóò jẹ wòlíì àbí kíní láàrin Ísírẹ́lì. It was through the staff of Aaron that we know is going to be a leader or somebody being appointed to direct and to lead the people of God Láàrin àwọn Léfì. among the Levites. Nítorí pé ìran Léfì òun la gbé kíni fún, la gbé iṣẹ́ ìsìn fún. Because the Levites are the one assigned to stand before the Lord on behalf of the people to serve the Lord. Ọ̀pá yẹn la wá fi mọ̀ pé ìran Árónì ni ó jẹ́ kíni o. And through this staff, we are able to know that the generation of Aaron are going to be Levites. Ni ó jẹ́ àlùfáà They are going to be priests unto the Lord nílẹ̀ Ísírẹ́lì. in the land of Israel to represent his people. Ìdánimọ̀. It is a means of identification or a symbol. Anytime tí ọ̀tá bá fi lè gba ọ̀pá yẹn, Anytime the enemy is able to grasp the staff and take it away from the carrier or the bearer, èèyàn di aláìlágbára. that it renders such a person to be powerless or inactive. Ọ̀pá yẹn ni ìyàwó ọmọ Júdà gbà lọ́wọ́ rẹ̀ nígbà tó fẹ́ padà pọ̀ nígbà It náà. was that same staff that
Judah's daughter-in-law that he slept with withdrew and took away from him when he wanted to sleep with her. Ọgbà ọ̀pá rẹ̀. He withdrew the staff from him Ọ̀sọ̀dà láìlágbá. and he rendered him powerless or inactive. Nítorí ẹni tá a bá ti gba ọ̀pá àdúrà lọ́wọ́ rẹ̀. For this reason, whoever that the staff of prayer is withdrawn from or taken away from, Tá a bá ti gbàdúrà lọ́wọ́ ènìyàn. if prayer as a staff or symbol is withdrawn, A ti gba ọ̀pá tó fi ń bá Ọlọ́run rìn. we have taken the staff with which he works with God. A ti gba ọ̀pá tó fi ń bá Ọlọ́run The rìn. staff with which such person work with God is taken away from him or her. Toró ò lè dárìn lásán pẹ̀lú Ọlọ́run. Because you cannot just walk along with God. Tá a bá gba àdúrà lọ́wọ́ èèyàn, a ti gba Jésù lọ́wọ́ èèyàn. If prayer is withdrawn from somebody or from a believer or Christian, that means Jesus is indirectly taken from him or her. A ti gba gbogbo ògo tá a fi lè mọ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ti gbà lọ́wọ́ ẹ̀. Once the staff of prayer is withdrawn from a believer, everything that is going to be identified with as a Christian or withdrawn from him or her. Àdúrà ni ọ̀pá Kìrìsìtẹ́nì As prayer is a staff of believers or Christians láti bá Ọlọ́run rìn. with who to work with God. Kò sí ọ̀rọ̀ Ọlọ́run kan tó lè gbọ́ láyé There's no word of God you listen to or you hear. tó o bá dúró nínú àdúrà. If you are not tarrying in prayer, Àgbọ́dànù lásán ni. it's just waste of time. Àgbọ́dànù lásán. You're just wasting your precious time. Ìyẹn ni pé That is to say, o ka Bíbélì dáadáa. you are not a good and quality student of Bible. Ìyẹn ni pé o gbọ́n tí Jésù sọ nípa àdúrà. That means you are not really listening to what Jesus said about prayer. Ìyẹn ni wípé o mọ ìtumọ̀ ntọ́lọ́run gan sọ nípa You don't àdúrà. know what meaning God is trying to tell us about prayer. Àwọn tí wọ́n máa ń sọ pé Bible base ní ṣọ́ọ̀ṣì àwọn. Some professes or name their church. Ẹ jẹ́ ká Bible-based. gbọ́n tí Jésù sọ wípé ilé ìjọsìn wà fún. Chọ́ọ̀ṣì gangan ẹ jẹ́ á gbọ́n tó sọ wípé ó wà fún. Let's hear what Jesus Ká tó máa talked lọ. about or say about church. What is it all about? Before we proceed. Nínú ìwé Isaiah 56:7. Isaiah 56. Mẹ́rìndínlẹ́ ọgọ́ta ẹsẹ̀ ìkeje. Májẹ̀mú láéláé nìyẹn o. That is Old Testament. Yes. Àwọn ni èmi yóò sì mú wá sí òkè ńlá mímọ́ mi. Èmi yóò sì mú inú wọn dùn. Yes. Nínú ilé àdúrà mi. Nínú ilé àdúrà mi. Ẹbọ sísun wọn. Yes. Àti ìrúbọ wọn. Yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà. Yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà Lórí pẹpẹ mi. lórí pẹpẹ mi. Nítorí ilé àdúrà. Nítorí ilé àdúrà Ni a ó máa pe ilé mi. la ó máa pe ilé mi Gbogbo ènìyàn. fún gbogbo ènìyàn. Ó tó For my àgàlébù. house, even them will I bring to my holy mountain and make them joyful in my house of prayer. Their burnt offerings and their sacrifices shall be accepted upon my altar. For my house shall be called an house of prayer for all people. Ṣọ́ọ̀ṣì rẹ tó ń lọ yẹn, That church you attend or that you belong to, ilé àdúrà lolúwa pè é. God calls it a house of prayer. Ilé àdúrà ni. It's a house of prayer. Ìtumọ̀ ilé ìjọsìn ilé àdúrà. The meaning of church, it means house of prayer. Ó ní ilé àdúrà la máa pe ilé mi. Then my house shall be called a house of prayer. Tó bá mi tó kà. Please read again. Àwọn ni èmi yóò sì mú wá sí òkè ńlá mímọ́ mi. Àwọn lèmi ó mú wá sí òkè ńlá mímọ́ mi. Èmi yóò sì mú inú wọn dùn. Èmi ó mú inú wọn dùn. Nínú ilé àdúrà mi. Kí ló dé tínú rẹ ò fi dùn? Why are you sorrowful? O tí ìwọlé àdúrà ni. Just because you have not entered into the house of prayer. Sórí gbogbo ibi tó ń wọ̀ kiri yẹn ilé ijó lásán ni. All those people you are entering, they are just
clubhouse. discotheque house. They are discotheque house. Ibi tí wọ́n ti ń jójó tánrege. They are just dancing there. Gbogbo ẹ̀mí dẹ̀rù bó ń sọ̀kalẹ̀ ẹ̀mí wúruwúru kì í ṣẹ̀mí Ọlọ́run. All those things that you are seeing as sign that the Spirit is coming down is never the Spirit of God. Àwọn tó ń gbẹ̀mí mẹ̀mí tí wọ́n ń gbé ń bẹ. All those that are being controlled by Spirit knows the kind of spirit they are being controlled by. Ibi tí alágbèrè ti gbé bí tó ti gbé microphone sẹ́nu tó ń sọ̀rọ̀ tó dẹ̀ ń fèdè fọ̀ irú èdè wo. Fornicator is singing or talking and speaking in tongues. Ilé ìjọsìn jẹ́ ti ń tà tí wọ́n ti ń rà. A church where they buy and sell. Ìyẹn kì í ṣe ilé àdúrà. It's never a place of prayer. Ilé àdúrà là á máa pe ilé mi. He said, my house shall be called a house Ibi of tí prayer. àwọn ènìyàn gbọ́dọ̀ wọ̀ kínú wọn ó dùn kí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà. People must enter and they be glad Gẹ́sì to hear jẹ́ for the Lord gbàdúrà. and pray. Kí ọ̀rọ̀ Ọlọ́run tó lè dùn létí àwọn àyànfẹ́. For the word of God will be pleasant in the hearing Ọ̀rọ̀ Ọlọ́run ni of o. the saints. I mean the word of God. Kì í sọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ìsinyìí o. No, it's undiluted word I'm talking about, not the one they said. Gbogbo ìwàásù sí kì í sọ̀rọ̀ Ọlọ́run o. These days, messages are not in conformity with the word of God. Wọn ò sọ̀rọ̀ Bíbélì o. They were not talking about Kì í ṣe tí scripture or Bíbélì fi Bible. náà ń translate o. They are not saying what the Bible really meant. O nílò àti translate Bíbélì kó anybody ló lè ka Bíbélì kó yé. Everybody can study or read the Bible and understand. Akọ Bíbélì tó yé gbogbo ènìyàn. The Bible was written to the understanding of all. Bó o bá kà ní èbó tí o yọ lọ ka èdè When you read yẹn. in English, you don't understand. Go read in your own language. Tó bá mọ̀ pé o mọ̀ Maybe you think you don't wá really wá tó understand. àwọn ènìyàn Ọlọ́run lọ. Go to the people of God, the Bible scholars, Àwọn tí ẹ̀mí Ọlọ́run túmọ̀ Bíbélì láti inú. that the Spirit of God translates or interprets the Bible from their within. Tí yìí sàwọn tó ń fọ̀rọ̀ Ọlọ́run bu àgbèrè wọn mọ́lẹ̀. Not those who manipulate or perverse the word of God. Tán fi ń bo aṣága wọn mọ́lẹ̀. Tán fi ń bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Tán fi ń bo ẹ̀rọ wọn mọ́lẹ̀. Sins and errors. Kà síwájú. ẹbọ sísun wọn Ẹbọ sísun wọn àti ìrúbọ wọn àti ìrúbọ wọn yóò jẹ́ ìtẹ́wọ́gbà yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà lórí pẹpẹ mi. lórí pẹpẹ mi. Nítorí ilé àdúrà ni a máa pe ilé mi fún gbogbo ènìyàn. Ó ní ilé àdúrà la máa pe lébi fún gbogbo ènìyàn. Ilé àdúrà House of prayer, my house shall be called for la máa all. pe lébi fún gbogbo It ènìyàn. shall be called house of prayer for all people. Ó lè ṣe wá sọ ní Bible based course. Have you turned it to the Bible-based church why you are not even preaching the Bible at all? Wọn ò sì wá sọ nǹkan kan nínú Bible gan. And they are not even speaking from the holy book. Wọ́n máa ń sọ Bible. wọ́n láwa CAC. They will say we Christ. Àdúrà nìkan la mọ̀. We only use Àmọ̀ bí wọ́n sí wàásù. prayer. We don't know how to preach. Ẹ wá fi wàásù tẹ̀ ń wà hàn mí. Come and show me what you say. Your Kẹ́ ẹ word wá wo preach. ìwàásù táwọn àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀mí ń wà. And come and see and compare those that the spirit-filled men of God are preaching. Àwọn tí ò waste time ara wọn Bible college. Those who had not wasted or who did not waste their precious time going to seminary or Bible college. Àwọn tá a la àyà àwọn tá a gbé Bíbélì sínú Those ẹ̀. that their hearts were opened up and the Bible was put in. Àwọn tá a mí ẹ̀mí Ọlọ́run ẹ̀mí ọ̀rọ̀ sínú. Those that will put the Spirit of God, the Spirit of word into their hearts. Àwọn là ń pè ní wòlíì. They are the one called prophets. Ìjọ wo ló lè sọ̀rọ̀ Ọlọ́run tó ìjọ àpòsítélì ti Kristi? Which of the church or denomination can really define and explain? Èmi ò tí ì rí gbogbo ìjọ àgbáyé o. Church, I haven't seen it yet in all the churches all over the world. Wọ́n lá máa ń gbàdúrà. They said all we know to do is pray. Ṣùgbọ́n lọ wo ọ̀rọ̀ Ọlọ́run wa. But go and check the sound. Ó mọ̀ pé Ọlọ́run ló ń Just say sọ̀rọ̀. of the word of God that we preach, then you realize Ó mọ̀ pé ẹ̀mí Ọlọ́run máa ń sọ̀rọ̀ látẹnu then àwọn you ọmọ. know the Spirit of God do talk from the mouth of his prophet. Kì í or ṣe dẹ́yìn ọmọ ministers. demonstrate nínú ilé yẹn. All the one you demonstrate, Tó demonstrate níwájú ìyàwó rẹ̀. you demonstrate, or you rehearse. Lọ́mọ sọ yí pé ṣé bó sí ń tẹ̀lé yẹn dáa. They begin to Yọ́mọ sọ nínú ilé ni o. get too late, trying to show. Àtúnṣe àdíṣe tó bá yí báyìí sí ò tí ì pọ̀ If jù. I turn this way or that and that.
that is more carnal than spiritual. tí n bá fẹ́ wàásù I want to preach. màá kàn ka bíbélì tèmi máa ka Just bíbélì. study the Bible, read through. mo lè di orí kìnnìkìnnì mọ́ hallelujah kí mọ́ ti mọ́ tí mo fẹ́ wàásù lórí. I might get on pulpit. We don't know what to preach about. Just say hallelujah. kọ́lọ́run tó wá sọ pé báyìí ni màá sọ. Then God will just put it into my heart and go this way, preach this word. ẹ wá gbé ìwàásù yẹn lẹ̀. Now bring such sermon. mo mọ̀ pé àdúrà la ń ṣiṣẹ́ lé lórí lónìí. And we are working on prayer. ṣùgbọ́n kò sí kankan tó èmi ṣe tèmi ni. I'm just doing my own. mo mọ̀ pé ẹni tó lọ̀rọ̀ yóò sọ. I know the owner of the word will say it. èwo ni mo ń dààmú ara mi sí. Why bothering myself? onílé àdúrà láàmú pélé mi. So my house shall be called house of prayer. ẹja tó lọ bá jẹ̀mú titun. Let's go to the New nígbà tí Jésù wọ Jerusalem. Testament. ẹjẹ́ àwọ̀ nínú ìwé Matthew 21:13. Matthew 21 verse 13. ó sì wí fún wọn pé Yes. a ti kọ ọ́ pé a ti kọ pé ilé àdúrà ni a máa pe ilé mi ilé àdúrà la máa pélé mi. ṣùgbọ́n ẹ̀yin ti sọ ọ́ di ìwọ ọlọ́ṣà. jẹ́ ti gbọ́ bá yẹ. Have you heard that? Bíbélì nílé àdúrà la máa pélé mi. My house shall be called ṣùgbọ́n ẹ the ti house of sọ prayer. nílé prosperity. You have turned it to a den of thieves, a house where you preach Prosperity preaching. kò sí ìjọba Ọlọ́run mọ́. Nobody preaches the kingdom of God again. jẹ́ àmọ́ pé ìránṣẹ́ Ọlọ́run mi ò wàásù ìjọba ọ̀run ni. Some ministers are not preaching the kingdom of God again. nígbà wá rí pé kòrólà dé When they see Corona coming, náà bá bẹ̀rẹ̀ sí mú wàásù ìjọba ọ̀run. they begin to preach about the kingdom Jésù of ti God. dé, Jésù bọ̀ o, That is Jésù the bọ̀ o. second coming of the Lord Jesus. ẹ̀rù mọ̀ níyẹn o. I mean, they are scared and ẹ̀rù intimidated. mọ̀. They are afraid. ilé àdúrà la máa pe ilé mi. My house shall be called house of prayer. ṣùgbọ́n wá sọ di wọ ọlọ́ṣà. But you have turned it to the den of thieves. ẹ sọ di wọ olè. You turn it to the den of thieves. ibi tẹ́ ẹ ti ń jà àwọn ènìyàn lólè. Where you are robbing people. ibi tẹ́ ẹ ti ń jà àwọn ìjọ lólè. When you are extorting church. ilé àdúrà ló sì la máa pè é. And Jesus said, my house shall be called house of prayer. ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀jù nínú ìjọ. There mustn't be too much words. àdúrà ló gbọ́dọ̀ pọ̀jù nínú ìjọ. Prayer must be important and paramount. And not ìjọ tí words. ọ̀rọ̀ bá ti pọ̀jù. A church that is just words and words and words. Sàtáánì máa borí ìjọ yìí. Devil will prevail over such church. ṣùgbọ́n nígbà tí ìjọba kún fún àdúrà But when church is full of prayers, kò sí ògo Ọlọ́run máa fara. there's no way the glory of God will be shown. mi ò sọ ìpọ̀rọ̀ Ọlọ́run ò dára. Well, I am not saying the word of God. ṣùgbọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run náà láti rí gbogbo dáńkọ yìí. But everything we even pray or talk about should be or is from the word of God directly. ọ̀rọ̀ Ọlọ́run ò dádúró fúnra ara The rẹ̀. word of God is not standing all alone. ó tá a fi ń pè lọ́rọ̀ Ọlọ́run ni wípé The reason it's been called the word of God is àwọn tó dìjọ síbẹ̀ everything that láti inú ìmọ̀ Ọlọ́run ló ti are jáde. embedded in the word of God were given by the inspiration and the knowledge of God. ó sì ní ká máa ṣe. And he said we should be doing it. àwọn kò gba ọ̀rọ̀ àwọn kò ṣe ọ̀rọ̀ rẹ̀. Some are not doing his word. wọ́n dẹ̀ ń gbé Bíbélì lásán lárugẹ. And they just exalting Bible. nígbà tí tó o bá ní ilé ìjọsìn jẹ́ ìṣẹ̀lẹ̀ àdúrà. If you say your own church is not a place of prayer, it's not never a place of prayer. ìyẹn mi wípé What you are saying kì í ṣe ilé Ọlọ́run ni. it means you are saying it's not the house of God. ilé àdúrà la máa pelé mi. Jesus said, my house shall be called house of prayer. ohun tí Bíbélì sọ nìyẹn. That is what Bible said. tí àdúrà bá pọ̀ nínú ìjọ You have too much prayers in the church. ò ní rántí òwò You ò ní know, rántí ohun tó mọ̀ rántí ní you ìjọba don't ọ̀run. remember trading, selling and buying. But ohun all tó you mọ̀ think rántí ni about- pé kí ayé àwọn èèyàn kó dára. What you've been thinking about is the betterment of kí the ògo Ọlọ́run farahàn nú ayé wọn. and that the glory of God will be shown kí in their Ọlọ́run life, farahàn nú ayé and the wọn. honors of the Lord will be shown in their life. ṣùgbọ́n gbà tí ìwàásù bá ti pọ̀ jù But when there are too much preaching or ọgbọ́n sermon, àwọn ènìyàn ò ní ká mọ́. the people will not be able to comprehend it now again. ìjọ kan bẹ lórílẹ̀‐èdè yìí There's a church in this nation. arákùnrin kan lọ síbẹ̀ A man was going there, ó wá díjọ́ kan Ọlọ́run fi ìran ńlá kan hàn. and there was one day God showed him a great revelation. ó rí pé bàbá tó di ìjọ yẹn olórí tó di ìjọ yẹn That the leader or the Jew of the church, bó sì ń wàásù as he was preaching, ní àgbàdo ẹ̀wà gbogbo ẹ̀ ló jáde gbogbo irúgbìn ló ń tú jáde látẹnu ẹ̀ coming out of his mouth. ṣùgbọ́n àwọn ẹyẹ dẹ̀ ń ṣàjẹ́ But the birds were picking it.
àwọn ẹyẹ ń ṣàjẹ Birds were pickings. àwọn ẹyẹ ń ṣàjẹ. Birds were pickings. ó lóun wá béèrè lọ́wọ́ Ọlọ́run Then he now asked the Lord, kí ló tí ẹyẹ fi ń ṣà àwọn ọ̀rọ̀ yìí jẹ. why is this words being picked? Olúwa sọ pé mo fún lọ́rọ̀ lótìtọ́ That truly I gave him word, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ò lágbára but his word is not effective. kò lágbára It's not effective. pé kò níná It's not torí ẹ̀ làwọn ẹyẹ fi ń word. ṣàjẹ. And that's why it's being so kò dúró lóka àyà àwọn ènìyàn. the word is not really standing or Nítorí pé staying kò in the níná. heart of people because it's not fired. wọ́n wá sọ pé irú náà wo ni He asked, what kind of fire are you talking about? àdúrà ni Prayer. pé Is a ọ̀rọ̀ fire. Ọlọ́run gbọ́dọ̀ pilẹ̀ pẹ̀lú àdúrà. That means the word of God must be established. ẹni tí ó sọ̀rọ̀ Ọlọ́run gan gbọ́dọ̀ kún fún àdúrà. Even the speaker of the word must be àdúrà ni máa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run dínà. It is the prayer you have prayed that will turn the word of God in your mouth into fire. ìsọjí kan arákùnrin kan ilé ìjọsìn kan fẹ́ ṣe ìsìlẹ̀ kòjọ́ kan ìsọjí ńlá. A church want to have a great revival. àwọn ìjọ tí wọn ò gbàgbọ́ nínú àdúrà ni. There are churches who do not believe so much in prayers. lòjò bá fẹ́ rọ̀ And the rain was threatening. lòjò yá kù gidigidi. It was threatening. nígbà tó tún yára tó lọ bí music sound music lọ́wọ́ tó ta kú. They went to the sound department. Nothing was coming out. náà bá pe àwọn tó wà lọ ẹjọ́ àwọn tó bá jẹ́ ọmọ CAC níbi ẹjọ́ afẹ́ rí wọn. And they call the workers that if you are CAC church, member or you been to CAC. làwọn CAC tẹ́ wà mẹ́ bá bọ́ tẹ ẹjọ́ abẹ torí Ọlọ́run ẹ bá ní sowọ́pọ̀ ẹ bá ní gbàdúrà. Yes, and hold our hands together. làwọn yẹn and bá pray. sowọ́pọ̀ ní ẹ bá gbàdúrà. Those one, they had their hands together and pray. òjò bá ká lọ And the music rain bá went tún up, ṣiṣẹ́. the sound come up. mo ní kí ló dé tó fi wá pọn ọmọ I CAC. said, why did they call the CAC member? tí bá rò kó lẹ mọ́ pè á. He told you we are illiterate. Jésù bẹ nínú ìjọ àpòsítélì ti Kristi. Jesus is in Christ Apostolic Church. alágbára ni Ọlọ́run pé àwọn wòlíì bẹ̀. He is the powerful one, and God really called his prophets. tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá. Believe in the God of Apostle Ayo Babalola. o gbogbo ní ṣíṣe fún ayé rẹ̀. All things are possible for your life. ó nílé àdúrà láàmú pélé yìí. In my house shall be called house of ó prayer. ní àfẹ́ lọ gbàdúrà àfẹ́ lọ gbàdúrà. Prayer now. ó sì wí fún wọn pé Yes. a ti kọ́ pé pé. ilé àdúrà náà máa pé ilé mi ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ìwọ ọlọ́ṣà Yes. àti àwọn afọ́jú Aha. àti àwọn amúkùn wá sọ́dọ̀ rẹ̀ Yes. ní tẹ́ḿpìlì Aha. ó sì mú wọn lára dá. ẹ gbọ́ báyẹn nípa àdúrà ní Jésù fi mú wọn lára dá. Jesus healed all those lames and blind through prayer. iṣẹ́ àpòsítélì ti Kristi Act of Apostle, orí kẹfà ẹsẹ̀ kẹrin. chapter 6, verse 4. 6:4. ṣùgbọ́n Aha. àwa ò dúró ṣinṣin Yes. nínú àdúrà ìgbà nínú àdúrà ìgbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. tó gbọ́ báyẹn àwọn òdùó ṣinṣin nínú àdúrà ìgbà. But when we give ourselves continually to prayer, onígbàgbọ́ gbọ́dọ̀ lè dúró ṣinṣin nínú àdúrà a gbígbà. Christian must be able to stand continually in prayer. tó o bá rí àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì tí wọ́n ń ja olè níbi iṣẹ́ jù láyé àwọn tó jẹ́ báyìí búkìrì yẹn ni. If you see any Christian who are robbers at office who steal money or do any fraud or discrepancies in their workplaces, they are the so-called. ǹjẹ́ màá bá àwọn ìránṣẹ́ Ọlọ́run kan Do you know there are some ministers of God? bí iṣẹ́ bí gbogbo ẹ̀ bí wọ́n sì rí iṣẹ́ bí wọ́n sì rí gbogbo ẹ̀ náà máa píríjì nínú ìjọ They preach to their member, they're going to get a job and be a good career man. bí ayé bí wọ́n sì ní kàríà Jesus to bí wọ́n sì them, ní kàríà bí wọ́n sì lówó and they're going to be wealthy. And wọ́n sì manipulate nínú ọ́fíìsì wọn bí wọ́n sì ṣe gbogbo ẹ̀ tí wọ́n fi ga tí wọ́n fi so gbogbo jama kọ́ ṣọ́ọ̀ṣì wọn. That's what he taught. That's what they are taught in the church. ìtàn máa kọ́ ṣọ́ọ̀ṣì. That's what they are taught in the church. kí ni iṣẹ́ ṣọ́ọ̀ṣì inú gbogbo yẹ. What is the work of church in all those kind of? iṣẹ́ ṣọ́ọ̀ṣì ní ká wàásù ìjọba. The sole mission of church is to preach the kingdom and the coming of the Lord Jesus. ìwàásù kúrò nínú ẹ̀ṣẹ̀. Preaching of repentance from sin. ká gbàdúrà fún àwọn ènìyàn káyé wọn ó dára. Pray for people and their life become better.
tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú àdúrà ayé àwọn ènìyàn máa ń dára. Before, when somebody is engaging in prayer, his life will turn. ṣùgbọ́n ẹ̀kọ́ jẹ́ ń kó àwọn ọmọ lónìí. But the teachings people are being taught today, wọn ò jẹ́ kí ọmọ ó mọ̀ pé agbára ń bẹ nínú àdúrà mọ́. they never allow them to realize that there's still power in prayer. nínú trick tẹ́ ń kọ́ wọn ni wọ́n ń lọ. They teach them tricks, manipulations and stuff like that, and that's what they are engulfed with. mo wà ní Pretoria jọkàn ní South Africa. Also Pretoria, sometimes in South Africa. àwọn ọmọ kan wá ń kí mi gbogbo wọn ń kí mi. Some guys were greeting me. nìkan bá ní kí n gbàdúrà fún bá pray fún. One of them asked me to pray, and I did. mo ní Olúwa ní iṣẹ́ tó ń ṣe lọ fi ilẹ̀ kì í ṣe iṣẹ́ tínú Ọlọ́run The dùn Lord mọ́. said the work you're Ọkọ̀ wù doing, mí báyìí. and let it go. ìwé ètò fi wò mí God is happy with. He look at me, stare at me, and see. lọ́rẹ́ ẹ̀ tó mú wa bá sọ pé God dáàdi hates me. pé iṣẹ́ tó ń ṣe pé mo ní iṣẹ́ ìwo ló ń ṣe. I asked them what kind of work. náà bá ní yahoo àwọn kiri yahoo yẹn. G-boy, whatever they call it. mo ní ṣe bí náà lóluwà ní gómìnà. That's what the Lord ó ní mo ṣe wá lè sọ fún ẹ ó ní iṣẹ́ tó ń ṣe tọ́jú pé Just tell him, àkáǹtì ṣọ́ọ̀ṣì gan ló fi ń gba owó tó fi. use church account as a wallet. àkáǹtì ṣọ́ọ̀ṣì àwọn Collect money. àkáǹtì chọ́ọ̀chì Church account. ni wọ́n fi ń gba yahoo money. They are the one they use as wallets for collecting ó wà lórílẹ̀‐èdè náà o. money. I think it's in. ó wà lórílẹ̀‐èdè náà o. táwọn bí ó háàkì àkáǹtì alákàtì tí 10 million 2 billion ọ̀bọ̀ sínú àkáǹtì tí àwọn gbọ́ngbọ́n bá ti mọ̀ pé àkáǹtì ṣọ́ọ̀ṣì ńlá ni tí wọ́n mọ̀ pé owó bẹ́ẹ̀ máa wọ bẹ̀ àwọn èrò ní fura. Nobody will be. wọ́n á kàn gbowó yẹn jáde ni And they will just cash wọ́n á sì pè láàrin ara wọn. and they share it. ìkan sọ fún mi jáde ó ní dáàdi ó ní tó tiẹ̀ fi bẹ́ẹ̀ ni ẹja ni wípé tó fi bá pásítọ̀ ẹja ni wípé ó pe múlẹ̀ wípé 60-40 lọ́wọ́ mọ̀ ṣe báyìí o. Yeah, it's going to be 60-40. pásítọ̀ ọmọ kó 60 owó ọmọ kó 40. 60 but him 40. When they cash out. nígbà bá yẹ nígbà bá kàṣà n tẹ́ ń kọ́ wọn nù jọ ní ìsìn nìyẹn tẹ́ ń kọ́ wọn nù jọ nìyẹn wọn ò kọ́ wọn ní ọ̀nà wípé Jésù lè gbé ní dìde mọ́. They just tell them that Jesus can still elevate. nígbà táwọn sọ pé a fẹ́ gbàdúrà pé wọ́n jù à sórí òkè lábẹ́rẹ́ àwẹ̀ láàmú When we gbàdúrà are sí. praying nowadays, we be thrown to the mountain, pray and pray like never before. bó o bá rán ọmọ mi gbé kọ́ lọ gbàdúrà lórí òkè báwọn kọ́ wù ọ́ báyìí gbé. You ask some guys to go pray on the mountain, they look at you as nígbà bá ẹ̀rọ ọdún mẹ́wàá ní ìsìn bóyá láàrin nìkan kẹjọ́ lọ́mọ gbàdúrà lórí òkè. maybe with time we're not going to see people going to mountain to torí pray. wọ́n bìlí pé gbogbo ìgbé kéèyàn dìde yẹn kò ní ìdí àdúrà. Rising up or becoming somebody uprising in pé life. tó o bá ti lè lo agbárí ẹ Necessary, you pray, except you are smart. tó lè and you are dúpù praying. tó lè ṣe gbogbo. You can just do people, maneuver, figure. ohun tí wọ́n dẹ̀ ń kọ́ wọn nínú ìjọ Ọlọ́run yẹn tó ń sọ pé àwọn kọ́ wọn I Bíbélì. think that's what you are teaching them instead of teaching them the Bible. nígbà tí ìránṣẹ́ Ọlọ́run ń sọ lórí ìkíní wípé When the man of God is saying online or àwọn kòró láwọn ọkùnrin kan sọ pé obìnrin fẹ́ràn owó. that some will say women like money, kí ló wá fẹ́ jẹ́ kó fẹ́ràn. what do you think she should like? you want him to like your face. Ṣojú rẹ̀ ni kó wá fẹ́ràn. it's money na money is life. Owó ni iye o, owó láyé. irú ẹ̀kọ́ wo la ń kọ́ wọn yẹn. What kind of teaching is that? irú ẹ̀kọ́ wo nìyẹn. What kind of teaching is that? so tí ọkùnrin ò bá lówó lọ́wọ́ so kò lẹ́tọ̀ọ́ àti fóbìnrin. Do you mean if a man is not having money or has no way to do, he has no right to marry? so ẹ tó bá lówó lọ́wọ́ gbọ́dọ̀ fún lóbìnrin gbọ́dọ̀ fẹ́. Ladies are meant for those who are way to do. so gbogbo àwọn obìnrin yẹn náà wá ṣe kí ni wọ́n wá pẹ́lẹ̀ wọn wá mari torí pé wọn rẹ ọkọ wọn ń wọkọ tó jẹ́ pé yóò ní mọ́tò yóò ní gbogbo ẹ̀ yóò ní Lamborghini yóò ní kíní kan. alẹ́ wọn ò lè bọ́kùnrin yàtọ̀ wọn ò lè bọ́kùnrin jìyà o. So they cannot suffer with any man. da mo fẹ́ ìyàwó mi àgọ́ mo fẹ́ ìyàwó Baba mi. first married. orí bẹ́ẹ̀dì pákó tá à ń sùn sí kò ní mattress They sleep wọ́n ti jí mattress lọ on plank bed, no mattress. orí rẹ̀ látẹ̀ ní sí That's why they spread mat. ibẹ̀ láti lóyún àkọ́bí wa That was where they gave birth to the firstborn. níṣì ti rúùmù àpótí la máa fi In jókòó the sitting room they use box. àpótí Box. kíṣì nìkan nìyàwó mi ṣe dáadáa So they did kásá teaching jẹun that my wife put to some taste.
kíṣì ó ṣe kíṣì ẹ̀ kí náà ló gbé bẹ́ẹ̀ ọkẹ́ sáré kíṣì gbé at least àbá ṣó jẹun kò sí kọ́tì inú yàrá tiwa nìkan ni bẹ́ẹ̀ ni pákó yẹn gan wà kò sí gangan nu yàrá yòókù ẹnìkan wá bá wa lálejò ọjọ́ kan bó sì wọlé báyìí ọ̀dọ̀ wa ló fẹ́ sùn sẹ́ni tó wọlé báyìí ó ní ó lòdì sọ fún ọ̀rẹ́ gan gbó máa sùn lọ́dọ̀ ẹ̀. He just changed his mind and said, I've informed my friend, one of my friends, I'm going to go come and pass. Èmi náà sì á jí ẹ̀ mo fi ilẹ̀ jẹ́. I left him without arguing. Ìyàwó bá ní kó sùn. And my wife. Lọ́ba lọ gba mattress níbi ilé òdìkejì pé sẹ́ni àdán lẹ̀ fún lókè sùn. Tó ló ń wò pé sẹ́ni ìdẹ̀ ló ń sùn. So it was bothered that is he going to sleep on the bare floor? Ebi ìdẹ́ ẹ̀ sùn. Me, most times I don't sleep in the night. Ohun tó fi máa ń láàdọ̀ nínú ìyẹn tí gbogbo ọmọ mi máa ń sọ orí tí n bá wà lórí àkójọ báyìí tí n bá dé fẹ̀yìn tí gbogbo ìgbà ìlú sùn. Kí ni ìyẹn dẹ̀ máa ń láàdọ̀ yìí? Tí mi ò ní tó gbé báyìí tí mi ò ní ṣe báyìí ló máa sùn ni. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n lóde tẹ́ni bá dòṣogbo yọ sọ pé òfin wá sùn léèmí. But today now the story has changed. Ó ti rí báyìí. Gbogbo ìwọ ọmọ Ọlọ́run. All of you. Àdúrà ní agbára. Prayer is powerful, it's effective. Àdúrà ní agbára. Prayer is effective. Agbára ńlá ni àdúrà ní. It has strong efficacy. Àdúrà máa ń gbé ní ìdìde. Our prayer could raise you up. Ìdìde ayérayé. An everlasting elevation. Ìdìde ńlá. Great elevation. Sórí gbogbo ìdìde tó ọmọ ṣe ìdìde tó ń lo mọ́tò kó tí ìdìde yẹn kàn bẹ́ẹ̀. Elevation that these guys are experiencing is just a mere shadow. Ìwọ advice àwọn tó ń ṣe yahoo yahoo ẹ pé ó sì lọ ra lẹ̀ kó kọ́lé orí yóò bọ̀ jà ní. Advise those who are into yahoo stuff. wọ́n máa bọ̀ jà nítorí pé wọ́n máa gbowó náà ni. Build house or whatever they will fight against. wọ́n máa gbowó jẹ́ ní tábà fi ṣe nǹkan wàhálà ni. They invest it is gonna be a trouble. ṣé ẹ gbọ́dọ̀ fowó tọ́ mọ. You must not even use such money to. ọ̀yà èkì náà bẹ́ẹ̀ wọ́n yẹn ti wọ́n nàkúnà náà ní. Lavish it. wọ́n á fi ra mọ́tò yẹn náà dẹ̀ máa pa wọ́n. Buy flashy cars and oppress all around. gbogbo jẹ́ ń ṣe é kiri kò sáyọ̀ gangan ń bẹ̀. All they do, there's no joy attached. owó tó wá láti inú Kristi. Any money obtained or gotten ní ayọ̀ wà ń bẹ̀. that is where joy is. sọ̀rọ̀ pé nìkan lè fi ogún ojú ẹ̀ ṣiṣẹ́ kó dẹ̀ dé club kan kó dẹ̀ ná almost 200 rand níbẹ̀ 200,000 rand lẹ́ẹ̀kan Somebody tuntun. will work with his sweat, the hard-earned money, and squander it in the club. No, it's not possible. ẹrù pé Dangote lè dé mú 50 million gbọ́dọ̀ nàgúnà. Dangote cannot just spend his money anyhow. nítorí pé ó mọ̀ pé owó ogún ojú. Because it's a hard-earned money. àwọn ọmọ ǹsìn. But today's kí ni ẹbí lọ rí pé wọ́n tó ń jẹ̀gbẹ́. they even ate excreta. wọ́n á pe obìnrin wọn á ní ọ̀lọ́ yàgbẹ́ á yàgbẹ́ á jẹ́. They are related to excrete, then they chop it. nítorí pé wọ́n fẹ́ lówó. Because they want to be rich. wọ́n dẹ̀ lọ chọ́ọ̀chì. They attend a denomination. ẹ̀dẹ̀ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. You are preaching the word of God to them. ó yẹ sọ fún mi ọ̀rọ̀ owó ni wọ́n bá wọn sọ. Now convince me what kind of words. nígbà tí ìjọ wà nínú àdúrà tá a máa gbàdúrà mo yẹ dúró ní sẹ́rù àbáyá wà ní. When church is really very powerful in praying, there wasn't such attitude. àfìgbà táwọn ọmọ yẹn bá kó sínú ìbànújẹ́ àti ìdààmú ẹ̀ṣọ́ a máa rántí pé kí wọ́n tó yàgò see ṣọ́ọ̀ṣì. all these children enter into calamity through the word they got or the life they are living, then they will be brought to church for prayers. àwọn ni ẹ má gbèrú àìsàn wo ló ń ṣe é. They will now ask. ẹ má gbé lọ Rìdíìmù o ẹ má gbé lọ Síwínà o ṣé ẹ mọ CAC tó dáa ó ní ẹ gbé lọ ṣé wọ́n wá sọ pé àwa hospital ni ọ̀dọ̀ tíá. It's Christ Apostolic Church Hospital where you attend to patients. wọ́n á ní ẹ gbé lọ nú àdúrà gidi ni o. Take him or her to where they really pray. ń bọ ọ̀daràn sí rẹ lọ́rùn tán. After you have caused yourself a problem. wọ́n á ní ẹ gbé lọ nú àdúrà. They will ask them to take him or her to where they really CAC ni ẹ gbé lọ. Take him or her to. ẹ wá wòlíì kan tó dáa kẹ́ ẹ gbé lọ bá. Find the prophet, take him or her to him. wọ́n á ní sẹ́ ẹ mọ ìjọ ẹ sábà CAC ẹ lọ bá darapọ̀ bí ọmọ gbàdúrà. Go any CAC church or assembly, go and join them for their services. nígbà tó obìnrin bá rìnrìn àrè lọ́jọ́ ayé rẹ̀. When a lady is into a waywardness or prostitution or any such of
bad habits all alive. táwọn ọmọ wèrè yahoo yahoo tí wọ́n ti gba gbogbo ògo orí ẹ̀tàn tí wọ́n ti lo gbogbo nǹkan ọmọ ẹ̀tàn. Yahoo boy plus have drained her, make her to become empty. àmọ̀ nǹkan tí wọ́n ṣe. What do we do? n bọ̀ bá ṣe tán tábà mari tí ó ṣe tán ní ọba ní CAC ní kọ́ máa lọ. Then when she married, wọn á náà máa gbàdúrà there's no CAC. kids, there's no children after marriage. náà àmà olúwadógò mi padà. Pray in CAC. awégele mọ̀tí. Just put scarf on their head. CAC lé wọn gbà náà. bẹ́ẹ̀ni ẹ máa bọ̀. Come. ṣe ti gbọ́. àkùsùmọ̀ pé bẹ́ẹ̀ náà lẹ̀ wá. That's how you used to do. gbogbo àwọn ìránṣẹ́ ọlọ́run tí ò lè wàásù gidi fún ọ wípé kí wọ́n lọ sínú àdúrà ìkànṣẹlẹ̀ gbà kan ó lálàá ó rí wípé òun lọ gbé àwọn ọmọ ní Ambrose Ali University mọ́tò bó sábẹ́. To go and take the children from Ambrose Ali University. mọ́tò bọ́ sábẹ́ kínní ó dẹ̀ dáná. The car ran under a trailer. ló bá pè mí. He called me. mo ní lọ gba àwẹ̀ ọjọ́ mẹ́ta. They go and pray for 3 days fast. ní gbogbo àwọn yẹn kó o tó lọ gbé àwọn ọmọ yẹn o. Show you do the fast before you go and take your children from Ambrose Ali University. ọ̀tàn èmi ò dẹ̀ sọ gángan mọ́. Didn't say anything after. ǹjẹ́ mo pé gbòde sọ̀sì wọn pásítọ̀ wọn ní. When you go to his pé irú ẹgbẹ́ tí wọ́n ń da ilé àbọ̀ wẹ́n tẹ́ bá bọ́ sọ́wọ́ àwọn olè wòlíì tí ò sásọ pé kó o mówó wá the God I'm serving is a living God. Somebody shout amen. The God I'm serving is kẹ́nẹ́ka. Somebody shout amen. Begin to say the God I'm serving is a living mo God. pe mo ní sọ ti gbà ó ní pásítọ̀ àwọn ní kò sí mo ní kò burú. I fasted. Then the pastor said, "Don't worry." Mo ní kò burú. I said, "No problem." Lèmi náà wò ó ràn. I was looking at him. Náà wọ́n bá gbọ́dọ̀ lọ́wọ́ lọ gbé wọn. And after the children vacated, he went to Exactly ibi tó ti lálàá yẹ gẹ́gẹ́ bó ṣe lálàá yẹ. how he had a dream exactly. Níbi tẹ́ ẹ ti lọ mọ́ ọkọ̀ mọ́tò kí ló kú ẹ ọ̀rẹ́. That already. Ibẹ̀ ni mọ́tò ẹ ti wọ abẹ́ mọ́tò epo. And that was where his car entered into tanker. Mọ́tò ọkọ rẹ̀ àti àwọn méjì tó lọ gbé. The husband and the two. Ibi tí wọ́n ti fẹ́ fa ọkọ yọ àtọmọ ni mọ́tò ti gbiná ó dẹ̀ jó gbogbo wọn sínú mọ́tò. When they want to drag them out, the tanker exploded. Mo wá sọ fáwọn tẹ́ introduce ẹ̀ sí mi. And I told those who introduced Mo ní kí wá ní pásítọ̀ rẹ̀ wí. what did the pastor said after all? Ó ní pásítọ̀ wí kankan. He didn't say anything. Ó ní wọ́n wá jù náà ni. They came to appeal. Wò ó ìwọ tó o bá jó gbàgbọ́. Some of you are Christians. Àṣọ ọmọdé tí ìránṣẹ́ Ọlọ́run èmi jẹ́ kí wọ́n gbàdúrà tó rògbò òlé kò lè gbàgbé ọjọ́ kan. Do you know why their minister will not allow them to fast? Because he himself cannot fast for a day. Mo lọ chọ́ọ̀chì kan ní Àjàó ẹsẹ̀ ìtijọ́ kan. I went to church in Nigeria State sometimes. Wọ́n pè mí fún kíní bẹ̀rẹ̀ ìsọjí ọjọ́ méjì. I was invited for Láàárọ̀ kùtùkùtù wọ́n ti dín ẹyin wọ́n ti dín gbogbo ẹyin gbogbo in ẹyin. the morning, they fry egg and Kí everything. n tó jáde nínú ilé gan after one ni. Left was after Oúnjẹ àárọ̀ ti ń kọjá. Ó tiẹ̀ ti kọjá. breakfast is gone. It's Nọ́mbà ní your breakfast kí ni mo ní breakfast. And they were Mo ní mo ti jẹ breakfast ní ìsòtìlélógún ọdún. Wọ́n ní breakfast now is more than 20 years. They were amazed. pásítọ̀ wọn ní o gbé kó tó di 12 kó tí máa jẹ́ oúnjẹ tó ẹ̀ méjì. And before 12 would have eaten twice. Yóò jẹ́ oúnjẹ tó ẹ̀ méjì. They have taken 2 square meals before 12 noon. Ó di ìrọ̀ bóyá mú gálà mi. Gálà tí mo rà tó rí bẹ́ẹ̀ ni. Gálà la máa ń jẹ ńgbà náà. Bóyá mú gálà mi lọ sẹ́nu. Mo la mílíìkì sí. Bóyá apanu mi mọ́ wọ́n ní kí ló dé mo ní ẹ mọ́ wọ̀rí. Wọ́n jẹun. Ọjọ́ kejì mo fi eré sí. Nígbà tí wọ́n kọlu ìránṣẹ́ Ọlọ́run yẹn. When they were attacked the man of God, Lòní kò lè rìn. today he was paralyzed. Or he's been paralyzed Kò for síbi some tí time. wọn ò gbé lọ. Taking him all around A lọ ṣe ìṣòro bì kan jọ kan nínú TAC. for a revival in CAC sometimes. I know, sorry, vigil. Ikọ̀ alábòjútó fẹ́ẹ̀ tó mẹ́ta tèmi. Mo ń wùwé ìwé lóde tí kò fi tó báyìí. Tèmi tèmi náà lóde ńlá yìí. Ọlọ́gbọ́n nígbà tí láàárín kí bàbá tó sùn láàrú ń bò jiyàn tán ń bò jẹ ẹ̀ẹ́dẹ́ ó lóun ó tún jiyàn bò tó sùn. Ó lóun ó tún jiyàn bò tó ìwé olè sọ́lé ìbò ó lóun ó tún jiyàn bò tó sùn.
mo ní ẹ tún jí yémẹ́lẹ́ yìí àdúrà ti sọnù nínú ìjọ ọ̀lẹ. People are becoming so lazy these days. àwọn àránṣẹ́ Ọlọ́run ti ya ọ̀lẹ. The ministers are very lazy now. torí pàwọn ò lè gbàdúrà àwọn àjẹkọ ọmọ Ọlọ́run kan mọ̀ gbàdúrà mọ́. We ministers cannot pray. We are àwọn àránṣẹ́ Ọlọ́run kan. The children of God from praying. àwọn àránṣẹ́ Ọlọ́run kan wọ́n á ní Jésù ti gbààwẹ̀ àtàdúrà. They will conclude and say Jesus had prayed and fasted for everybody. ǹjẹ́ ò ló gbà fún ọ. When was it that he ọgbà fara rẹ̀ ní. he fasted for himself? ǹjẹ́ ò ló ti gbà gbogbo ló ti gbà àwẹ̀ fún ọ. ẹ ló gbàdúrà Gẹ́stímánì ṣé àwẹ̀ ló wá gbà Gẹ́stímánì. He had prayed in Gethsemane. Was it sọ gbàdúrà tó gbà Gẹ́stímánì. You know the prayer he prayed in Gethsemane. Olúwa tó bá ṣe é ṣe. He wanted to make sure he jẹ́ kí kiri ó ṣe jẹ́ kí kiri ó yí kúrò lórí mi. let's take this cup away from ó ní him. ìfẹ́ tirẹ̀ ni o. Or rather your will be done. That was what he said before he n tó wí Gẹ́stímánì níbo ló wà làdúrà tiẹ̀ wà bẹ́ẹ̀. So where is the place of your own prayer? Where has he prayed for you there? níbo làdúrà tiẹ̀ wà bẹ́ẹ̀ ní ọgbà Gẹ́stímánì. Prayer in the garden of Gethsemane. ìránṣẹ́ Ọlọ́run tí ò lè dìde kó gbàdúrà. The man of God cannot wake up in the night and pray or stand in gap or in the gap. ìránṣẹ́ Ọlọ́run tí ò lè dìde kó gbàdúrà orúkọ Jésù. A man of God cannot stand in the gap and pray, call the name of Jesus. ìránṣẹ́ Ọlọ́run tí ò lè gbàwẹ̀ dágo 12. A man of God cannot fast a trouble. mo ní kí ìránṣẹ́ Ọlọ́run kan lọ gbàdúrà jọ mo ní ó ní kí ni mo táwọn náà máa bẹ̀rẹ̀ mo ní 6 ó ní ẹjọ́ sóhun ṣé kò máa mú mi. ìránṣẹ́ Ọlọ́run ó ní ṣé kò máa mú mi mo ní mú mi ẹ máa mú èyí mo á fẹ́ ṣé kò máa mú mi bọ́ ọ bá sọ pé àwẹ̀ ní ìsinsọ́rùn pé ayé omi dáàdi aago mélòó ni mo break sódì ìdí ọ̀sẹ̀ béèrè àti tó break aago mélòó ni mo break àwẹ̀ Breakfast. àrùmọ̀jẹ̀dì dáàdi ìjọ ni break. It's just because you want to manipulate things, that's why you're asking the time. aago mẹ́fà ni mo break àwẹ̀ gbàgbọ́ Normally it should be 6 p.m. dáàdi aago mélòó ni kí break láyé ìgbà kankan lọ bàbá mi yẹlẹ́rìí pàgọ́ mélòó ni ó break bàbá ó di biribiri ni ṣé bí ọ̀nà fẹ́ gbà kó tó break biribiri mo tiẹ̀ ní bàbá kan I used to have kọ́ lọ́wọ́ bá ń bọ̀ orúkọ ẹ̀ bàbá gíìkì òkè ọ̀sùn so blessed memory. bàbá Balọ́lá You ìwọ ṣéwèrè débẹ̀ just go there. nígbà bá ní ọlọ béèrè ẹ̀mọ́ for 40 days pẹ̀lú àwẹ̀ funfun I asked for Holy Spirit for 40 days. ẹsẹ̀ rí ọmọ gbọ̀n ni ẹ̀mí mímọ́ ní ọlọ́ọ̀dẹ ọ̀rọ̀ béèrè ẹ̀mí mímọ́ nìkan Holy Spirit. á ní ọlọ́ béèrè ẹ̀mí mímọ́ Ask Holy Spirit. ẹ̀mí mímọ́ ní o béèrè 40 days àwẹ̀ funfun Ojú ọjọ́. bó o sì gbá tiẹ̀ tó You didn't do it. Your own. àdúrà ní agbára onígbàgbọ́. Our prayer is the strength of believers. ẹ jẹ́ sọ kíní kan fún yín Let me say this to you. tẹ́ ẹ bá ní ìránṣẹ́ Ọlọ́run tí kì í gbàdúrà ó fi nǹkan tẹ́ ń dì ní. Who don't pray or fast, he has something underneath. tẹ́ ẹ bá ní ìránṣẹ́ Ọlọ́run tí kì í gbàdúrà You find out the man of tó ní ẹ má máa gbàdúrà ẹ má ṣe kíní kan ẹ lọ wádìí ẹ who do not encourage prayer. nǹkan kan bẹ́ sàlẹ̀ rẹ̀ Find out something's wrong. bó o lọ sí ẹ ajẹ́ wípé kì í ṣe ṣọ́ọ̀ṣì ló dálẹ̀. Ha. Ṣé pọ̀sì mẹ́ẹ̀? Ṣé fídíò tẹ̀ wọ́n ẹ̀ pọ̀sì? Àwọn ń kọ́. ó yẹ kẹ́ni kí wọ́n bá ní wọ́ọ̀tì. ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run. Praise in the name of the Lord. ẹ nílò àdúrà ayé rẹ nílò àdúrà Your life needs prayer. ayé rẹ nílò àdúrà Your life needs prayer. tó o bá fẹ́ sunkún lọ́jọ́ You ọ̀la want to cry. ó gbàdúrà In ní the future, you got ayé tí ó bá dára a life that is àdúrà la fi ń ṣe ìpìlẹ̀ rẹ̀ prayer should be the foundation. onígbàgbọ́ gbọ́dọ̀ fi àdúrà ṣe ìpìlẹ̀ Christian must make prayer his foundation. má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn ọ́ jẹ. It's good here. Network. I want to comment with good. Network.
ní orúkọ Baba tọ́mọ àtẹ̀mí In the mímọ́. name of God, the Father, Son, and the Holy Spirit. Agbára àdúrà agbéwọ̀ lónìí. Amen. The power of prayer is endowed on you today. Kò sí ẹni tí kì í rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But sometimes the body asks for some rest. Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ sọ àdúrà nù. But you must not allow the baton of prayer to be taken away from you. Ó yẹ kí Jésù tó sọ fún ọmọ ẹgbẹ́ ẹ máa gbàdúrà láìsí àti láìsáré. Jesus understood why he said pray without ceasing. Ẹ máa gbàdúrà ní gbogbo ìgbà. Pray always. Gbogbo ìgbà làdúrà. Pray always. Prayer is meant for Ààwẹ̀ ni kì í ṣe gbogbo every ìgbà. day. Okay, America. No. Ààwẹ̀ ní gbogbo ìgbà. You must fast every now and then. Ṣùgbọ́n kó o bá sọ yín pé bóyá wọ́n ní ẹ má gbàdúrà yẹn rọ ni. But if you are just talking about you shouldn't be praying, it's not true. Àwọn ìjọ kan wà There are some church ní gbogbo ìbẹ̀rẹ̀ ọdún at the beginning of every year. wọ́n lè gbààwẹ̀ 30 days. They could start a fasting for 30 days or more. Bí irú ìjọ ti wá bí Like a church here, ní gbogbo ìbẹ̀rẹ̀ ọdún. every beginning of the year, Ó ní yàdúrà tá a gbà. we will pray a lot from the first Tó day bá of the year. di July 19, July 19, a tún bẹ̀rẹ̀ 50-day we fasting start and our prayer. 50 days fasting and prayer. Yàtọ̀ sí àwọn àdúrà tó tún wọlé ẹ̀kọ̀ọ̀kan. Aside some add-ons prayer. Bó o lo sì fẹ́ ṣe nígbà tó o bá lè gbàdúrà. How will you go about it without prayer? Àwọn ọmọ ìjọ fẹ́ gbàdúrà mọ́. Church member, they don't want to pray or fast again, Wọ́n fẹ́ lọ́rọ̀. but they want to acquire wealth. Àwọn kan sọ níjọ́ kan wọ́n ní dádì. Some will say sometimes Irú ìyanu tó ṣẹlẹ̀ nígbà tá a wà ní oṣù. all this miracle that happened where we are no show. Kò ṣẹlẹ̀ mọ́ báyìí dádì kò ṣẹlẹ̀ mọ́. Again, Mo ní sẹ́yìn gbàdúrà báwọn ọ̀rọ̀ oṣù sí gbàdúrà. you pray the way Osho people are praying. Sẹ́yìn múra sádùn àbáwọn ará oṣù sí Are gbàdúrà you gbà. so serious in prayer? Ṣé bí àwọn ará oṣù sí rìn pẹ̀lú Ọlọ́run lẹ́yìn rìn gbà náà? Are the way those people then work with God? Ṣé ọ̀nà tí àwọn ará oṣù gbà lẹ́gbàgbà náà? Is that the way those people go that you are going? Pẹ̀lú Apply ìtara. and apply with zeal. They Pẹ̀lú pray. ìtara. They pray with zeal. Àwa mẹ́ẹ̀ẹ́dógún ń gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì. 15 were praying in the church. All Souls Church wọ́n dẹ̀ wá bá wa pé àdúrà wa ń dà wọ́n láàmú. Ẹ wọ́n sọ́sọ́ kò tó yẹ. Came to Wọ́n dẹ̀ wá bá wa bẹ́ẹ̀ mú wa bá pé àdúrà yẹn ń dà wọ́n láàmú. Ó láwa mẹ́ẹ̀ẹ́dógún ni. They were just 15. Wọ́n bá wo inú ilé lóòótọ́. They look inside. Wọ́n ní bí ìgbé ẹgbẹ̀rún èèyàn gbàdúrà mí nì. It's like a voice of water of thousands. Àwa mẹ́ẹ̀ẹ́dógún péré. Just 15 of us. Níbo wá yá tí tá a wá tó gún tá a tó gbọ̀n tá a tó búrẹ́dì. Tí a bá pọ orúkọ Jésù. The name of Jesus at once. Nínú microphone ni ó ti dùn. It will land in their microphone. Lábáyá gbé program wa sáàárọ̀ kùtùkùtù. Then we change Sòkò tó di 10 táwọn ó bẹ̀rẹ̀ á ti parí. early in the morning before 10. Nítorí pé tá a bá gbàdúrà bẹ́ẹ̀ wò ní gbọ́ kankan. Because if you pray, they will not hear anything. Àwọn ọmọ ìjọ wọn máa ń sọ wọ́n ní àdúrà wa làwọn máa ń gbà nù ṣọ́ọ̀ṣì. Even their members say they pray our prayer inside their church. Wọ́n á ní dáàdi tẹ̀ ṣe ọ̀dà o tẹ̀ ṣe ọ̀dà kí ló tẹ̀ fi ń parí sí ti tẹ́ẹ̀dì tẹ́ ẹ̀ gbàdúrà wọn lẹ́mọ ẹlòmíì ṣọ́ọ̀ṣì tó wá wá yọ ọmọ gbàdúrà orúkọ Jésù ẹ̀ ń bọ̀ bá gbọ́ tọ́pìkì àdúrà tó gbọ́ wípé Olúwa ẹ̀dá àwo ló ń fògo mi ráre. Who is disturbing or molesting my glory? Ìyá ìyàwó mi ó lẹ́nìkan ti porúkọ Jésù nù ṣọ́ọ̀ṣì ìwé ló ṣe nù wàásù orúkọ ọjọ́ ó ní àwọ̀ báyìí olónítara ni. I said, such person has it when he called the name of Jesus. Njọ́ tí fẹ́rẹ́ níbu wọn náà wà sọ ó níbo ó ládùúgbò àtẹ ìgbà bẹ́ẹ̀ gan ó ló ní tó ṣe nínú ayé òun àti Even the prayer is having good impact. ó ló ní tó ṣe nínú ayé òun àti ilé òun. Now it's really impacting his family. Ó ní àdúrà àtẹ ìgbà bẹ́ẹ̀. The prayer you pray. Ẹ lọ sí Anglican lónìí ìwé ìtàn fi ń gbàdúrà To Anglican today, the way they pray. ìwé ìtàn fi ń gbàdúrà tẹ́ fi ń ṣe ìṣòro. The way they pray. Ẹ lọ sí Baptist lónìí ìwé ìtàn fi ń gbàdúrà. Even Baptist, the way they pray. Bóòdù wọn sì lè gbàdúrà. Bó jẹ́ kó ń mu omi ló mẹ́nu ṣọ́ọ̀ṣì. Àwọn màmí wọ̀tá. Most population are contrary spirit, evil spirit, or possessed. Àwọn ọmọ gì
tí wọ́n bá pe orúkọ mo dé ṣọ́ọ̀ṣì kan lẹ́kọ̀ọ́ jọ́ kan mo ní orúkọ Jésù méje one náà mo orúkọ Jésù two orúkọ Jésù three orúkọ Jésù máa ń pè four báyìí lọ ṣọ́ọ̀ṣì fẹ́ẹ́ dàrú bóyá ẹni ẹ má pè mọ́. torí jẹ́ ọ̀sẹ̀lẹ̀ mo lè má lè mójútó. tí wọ́n bá pe méje yẹn délẹ̀. deliverance dá ṣe ń jọ náà pọ̀. èmi ò sì ráàyè deliverance inú ṣọ́ọ̀ṣì ń ṣọ́ọ̀ṣì. lábàá deliverance wọ́n tó wọ́n máa ṣe nǹkan rẹ̀. orúkọ Jésù gidi. irọ́ ni n ò ní pé. bóun ìjọ ti fẹ́ dìjọ iná láì ṣe pàdúrà wà mẹ́. How would the church become a firebrand when there's no element of gbogbo àwọn ọmọ ìjọ òbílí gbàdúrà lè gbé ní dìde mọ́. all the members of churches do not believe anymore that. ọmọ kan wá jọ kan gbòrògbò di ṣe gbogbo gidi ǹjẹ́ mọ̀ pẹ́ lómi yóò tún wá fọgbọ́n gba àdúrà kí yahoo lè lọ. we come and take prayer points so that yahoo thing will work. ọmọ kẹ́yìn wá gbàdúrà torí yahoo. come and pray because of yahoo. kí yahoo lè kó lè tú. so that things the money will drop. ẹ ti mọ̀ ṣe ẹ sá drop tó ẹ má drop o ó ní kó lè drop. the money will drop. lórúkọ Jésù ògo ló máa drop sílé rẹ̀. Amen. ìwé Colossians chapter 1 verse 9. bí tá a ti dúró tá a ti wá lọ gbàdúrà lónìí. ìwé Kólósè. ṣé Kólósè. Colossians 1 verse 9. nítorí èyí. láti ọjọ́ tí àwa ti gbọ́. àwa pẹ̀lú kò sinmi. a sinmi. láti máa gbàdúrà. láti máa gbàdúrà. àti láti máa bẹ̀bẹ̀. láti máa bẹ̀bẹ̀. fún yín. pé kí ẹ̀yin kí ó lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀. kẹ́ ẹ lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀. nínú ọgbọ́n. àti ìmòye gbogbo. tí í ṣe ti ẹ̀mí. bó o bá fẹ́ ní ìṣúra ti ẹ̀mí láti inú àdúrà ni. it comes from prayer. láti inú àdúrà ní ìṣúra tẹ̀mí tí ń jáde. the treasure of spirit or spiritual treasure comes from prayer. ẹ̀dùn ni kí làwọn kìíní ṣe lórí òkè Pentecost àdúrà náà ń gbà. yes. those who are waiting for Jesus. for 150 days. wọ́n dẹ̀ gbàdúrà. endowment of the Holy Spirit. wọ́n dẹ̀ gbàdúrà. wọ́n dẹ̀ gbàdúrà. wọ́n dẹ̀ gbàdúrà. fún 150 days. themselves in the word of God. kí ni Jésù lọ́ọ́ ṣe nínú aginjù. what has Jesus going to do. fún 40 days 40 nights. kí ni Bíbélì sọ pé lọ́ọ́ ṣe. ó lọ gbààwẹ̀ àtàdúrà. ìṣèwọ ló sọ̀rọ̀ Ọlọ́run fún ara rẹ̀ ni ó sọ̀rọ̀ rẹ̀ jáde. that will speak the word of God. God is the one that. ọ̀rọ̀ tẹ̀ ń kà lásán. what we just read. wọ́n ń ka Bíbélì bí novel ni o. you are reading Bible like a letter. wọ́n á ka Bíbélì bí kíní lásán ni o. Bíbélì Jésù ó ní ẹ̀ lanu yé èmi ó ṣe kíni èmi ó kù. ká lanu wa yóò kun ni. gbogbo ìwọ ọmọ Ọlọ́run. every one of you children. o nílò àdúrà. in the prayer. o nílò àdúrà. in the prayer. a dẹ̀ lọ sínú àdúrà báyìí. I'm going to prayer now. a lọ nú àdúrà báyìí. I'm going to prayer now. máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. give thanks to God. nítorí pé a fẹ́ bẹ̀rẹ̀ àdúrà. máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. give thanks to God. máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ọpẹ́ ńlá. ọpẹ́ ńlá. big times. ọpẹ́ ńlá. big time. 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 ọpẹ́ ńlá. big ó time. dáa fún ọjà rí agboola Agnes ọba ní kọ́ sórí kiri fún wọn bẹ́ẹ̀ni a nílò àdúrà. we need prayer. ní gbogbo ọ̀nà. in all ways. a nílò àdúrà. we need prayer. ayé rẹ dẹ̀ nílò àdúrà. your life needs ìwọ prayer. náà wàá jọ àdúrà yìí. you should come and join láàbí this. parí ẹ̀ lọ́jọ́ Thursday ó wàá rí i pé àdúrà ń gbà. end it on Thursday.
máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to appreciate God. Ohun kìíní tí mo sọ pé ẹ gbọ́dọ̀ máa ṣe ni ẹ kó That's tó the bẹ̀rẹ̀ first àdúrà. thing that you must do before Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. appreciate God. Lẹ́yìn náà kó tọrọ gbogbo ìdáríjì ẹ̀ṣẹ̀. After that, you ask for the forgiveness. Lẹ́yìn náà kó béèrè àánú. After that, you ask for mercy, Ẹ̀mí mímọ́ àti agbára. Holy Spirit and power. Bẹ́ẹ̀ ni kó béèrè fún ojú rere. Ask for the favor, Káwá bẹ̀rẹ̀ àdúrà. and then we start Ó praying. yá máa dúpẹ́ báyẹn. Begin to appreciate God. Gbé ayé rẹ lọ sọ́dọ̀ Ọlọ́run báyìí. Commit your life to God now. A fẹ́ lọ bá sọ. We want to go and speak to Him. Òun tó lọ́la màá tún sọ túmọ̀ àdúrà mi. Tomorrow I will also speak Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. another interpretation of prayer. Olúwa, Lord, Olúwa, Lord, Olúwa ṣàánú. Lord, have mercy. Béèrè àánú. Ask for mercy. Béèrè àánú. Ask for mercy. Àánú ló nílò. You need mercy. Ayé ẹ nílò àánú. Your life need O mercy. nílò àánú gidi. Your life need O mercy. nílò àánú tó ní agbára. Your life need mercy. Nínú àánú ni Ọlọ́run ti ń bá ní sọ̀rọ̀. In the mercy, God speak to Máa us. sọ fọ́lọ́ pé Olúwa ò ṣé. Say thank you, Lord. Olúwa ò ṣé. Say thank you, Lord. Olúwa ẹ ṣé. Say thank you, Lord. Olúwa dáríjì mí. Lord, forgive me. Olúwa gbọ́ tèmi lónìí. Lord, hears me. Olúwa gbọ́ tèmi lónìí. Lord, hear me today. Olúwa gbọ́ tèmi lónìí. Lord, hear me today. Olúwa gbọ́ àdúrà mi lónìí. Hear my prayer. Ó yá máa sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Speak to God. Olúwa, Lord, o nílò ojú àtàánú I rẹ. need your mercy. Olúwa jẹ́ n bá pàdé. Let me meet your mercy. Ẹ̀mí mímọ́ rẹ. Holy Ó Spirit, wọnú ayé mi. enter my life. Ẹ̀mí mímọ́ rẹ. Holy Ó Spirit, wọnú ilé mi lọ. enter my Ó life. wọnú ìpè mi lọ. Enter my call. Ó wọnú ayé mi lọ. Enter my life. Agbára rẹ. Ó Power. sọ̀kalẹ̀ sínú ayé. Enter my Ó life. nílò agbára rẹ. I need it, Ó Lord. sọ̀kalẹ̀ sínú ayé. To my life. Agbára ńlá rẹ. Your power. Agbára ńlá rẹ. Your power. Ó sọ̀kalẹ̀ sínú ayé. Enter my life. Ó sọ̀kalẹ̀ sínú ilé. Enter my life. Ó yá máa béèrè bẹ́ẹ̀. Ask now. Ó yá máa béèrè bẹ́ẹ̀. Ask now. Wá sọ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó yá, ó yá, ó yá. Begin to speak to God. O nílò àánú rẹ lónìí. I need your mercy. Jẹ́ n rá àánú rẹ gbà. Let me see your mercy. Jẹ́ n bá ọ pàdé Let lónìí. me meet your mercy. Olúwa jẹ́ kí n bá ọ pàdé. Let me see you today. Nínú àdúrà mi. In all Jẹ́ kí n my bá ọ prayer. pàdé. Let me see Jẹ́ kí n you. rí ojú rere Let me rẹ. see you, God. Jẹ́ kí n bá ọ pàdé. Let me meet you, Jẹ́ Lord. n bá ọ pàdé. Let me meet you, God. Jẹ́ n bá ọ pàdé. Let me meet you, God. Jẹ́ káyé mi ó bá ọ pàdé. Let my life meet A lè máa you. yìn ọ́. For me to praise you. Jésù Olúwa wa. Amen. A fẹ́ gbàdúrà. We want to pray. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí àdúrà kọ̀ọ̀kan ò ní máa ju ìṣẹ́jú kọ̀ọ̀kan lọ. Prayer will not be just 1 minute. Tó o bá wá fẹ́ wò padà, We want to check it back. o lè lọ sínú YouTube wa Go to our YouTube. kó o Check it. wọnú ẹ̀. See JCRM. JCRMCAC wà á kọ́pọ̀ ni ìbá ṣe capital letter ìbá ṣe small letter JCRMCAC tó o bá ti kọ́ YouTube wa nìyẹn wà á rí mbẹ̀ nígbà tí o bá tóbi àárọ̀ ọ̀la wọ́n á ti download ẹ̀ sínú ẹ̀ ní agbára Ọlọ́run tó o bá dẹ̀ ti ń wọnú ẹ̀ mọ́ bá dẹ̀ subscribe torí ẹ̀ ní agbọ́dọ̀ tó nǹkan kan kí a tó lè máa ṣe live program láti inú ẹ̀. We must, whenever you join the YouTube, you have to know that you must subscribe in order to be going to the YouTube to do a live program there. A nílò ìrànlọ́wọ́ yín. We need your Mo dẹ̀ assistance. sọ fáwọn ọ̀rẹ́ rẹ Tell it to your kí friends wọ́n bá dé lọ sínú ẹ̀. to go to that JCRMCAC JCRMCAC. YouTube kìíní wa nìyẹn. That's our YouTube channel. Yóò dára fún yín o. Well with you. A fẹ́ gbàdúrà. We want to pray. Àdúrà kìíní. First prayer. Àdúrà kìíní. First prayer. Àdúrà kìíní. First prayer. Ó sọ fún Ọlọ́run. You will speak to God. Olúwa. Lord, Ibi tí ọ̀tá dá ayé mi dúró sí. where my enemy stopped my life. Olúwa fà mí jáde ń bẹ̀ lónìí. Lord, take me out Ibi there. tí ayé ibi tí òkùnkùn dá ayé mi dúró sí. Where the evil one stopped my life. Níbi tí ọ̀tá dá ayé mi dúró sí. Where enemy stopped my life. Olúwa mú ayé mi jáde ń bẹ̀ Lord, lónìí. take me out there. Ibi tí ọ̀tá dá ayé mi dúró sí. Where enemy stopped my life. Ẹ̀mí mímọ́ gbé jáde ń bẹ̀ lónìí. Lord, take me out. Ó yá gborúkọ Jésù kó gbàdúrà. Shout the name of Jesus. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. In the Ó yá, ó yá, ó yá, ó yá. name of Jesus Christ. Ibi tí ọ̀tá dá ayé mi dúró sí. Where
The enemy has stopped my life. Olúwa gbé mi jáde ń bẹ̀ lónìí. Lord, take me out. Gbogbo ibi tá a dáyé mi dúró sí. Where the enemy stopped my life. Oríta tí ọ̀tá dáyé mi dúró sí. And the junction where enemy stopped Olúwa my gbé life. mi jáde ń bẹ̀ lónìí. Lord, take me Ẹ̀mí mímọ́ out. gbé ayé mi jáde. Lord, take me out. Níbi tá a dáyé mi dúró sí. Where my life has been stopped. Ó yá máa gbàdúrà báyẹn. Begin to pray. Máa gbàdúrà Begin báyẹn. to pray. Máa gbàdúrà báyẹn. Begin to pray. Máa gbàdúrà báyẹn. Begin to pray. Máa gbàdúrà báyẹn. Begin to pray. Níbi tí ọ̀tá dáyé mi dúró sí. Where my enemy has stopped my life. Ẹ̀mí mímọ́ Holy Spirit, gbáyé mi jáde. take my life. Olúwa gbáyé mi jáde. Lord, take my life, yes. Níbi tí ọ̀tá dáyé mi dúró sí. Where my Ẹ̀mí enemy has mímọ́ stopped gba my ayé mi life. jáde. Lord, take out my life. Níbi tá a dáyé mi dúró sí. Where my life has been stopped. Ẹ̀mí mímọ́ gbáyé mi jáde. Lord, take me Níbi out. tí ọ̀tá dáyé mi dúró sí. Where my Ẹ̀mí enemy mímọ́ has gba ayé mi jáde. Lord, take my life out of there. Olúwa gbáyé mi jáde. Lord, take my life out. Ẹ̀mí mímọ́ gbáyé mi jáde. Lord, take my life out. Ẹ̀mí mímọ́ gbáyé mi jáde. Lord, take my life out. Níbi tí ọ̀tá dáyé mi dúró sí. Where enemy has stopped Ẹ̀mí my mímọ́ life. gbáyé mi jáde. Lord, take my Ní life. orúkọ Jésù. In the name of Ẹ̀mí mímọ́ gbáyé mi jáde. Níbi tá a dáyé mi dúró sí. where enemy has Jésù stopped my life. Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. À ń lọ sádùá kejì. We're going to the second prayer. Ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà yẹn dáadáa. Please pray the prayer. Alágbára tó dáyé mi dúró sí ìkórìtà ìnírètí. At the junction of no hope. Alágbára tó dáyé mi dúró sí ìkórìtà ìnírètí. An evil power person that stopped my life at the junction of no hope. Olúwa fi idà rẹ̀ pa lónìí. Lord, strike him with your Ẹ̀mí sword. mímọ́ fi idà rẹ̀ pa. Oya orúkọ Jésù. Aha orúkọ Jésù. Orúkọ Jésù. Alágbára tó dáyé mi dúró sí ìkórìtà ìnírètí. Ẹ̀mí mímọ́ fi idà pa. Aha. Ẹ̀mí mímọ́ fi idà rẹ̀ pa lónìí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Alágbára tó dáyé mi dúró sí ìkórìtà ìnírètí. Ó yá máa sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ fi idà pa. Aha. Olú ẹ yọ dàtí. Ọlọ́run àpòsò Ayọ̀ Babalọ́lá. Ó yá máa gbàdúrà báyẹn. Alágbára tó dáyé mi dúró sí ìkórìtà ìnírètí. Ẹ̀mí mímọ́ fi idà pa. Aha. Ẹ̀mí mímọ́ fi idà pa. Aha. Yes. Aha. Ẹ̀mí mímọ́ fi idà pa. Holy Spirit, feel the presence. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Let's speak to God. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Let's speak to God. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Let's speak to God. Olúwa. Lord, Hẹ́rọ́dù ìdílé bàbá mi. error of my Tó ní mi ò father. ní rí ògo lò nínú ayé. I say I will never use my glory. Olúwa. Lord, Jẹ́ kí ìdí ó jẹ́. let it be eat by Olúwa maggots. jẹ́ kí ìdí ó jẹ́. Let it eat by the maggots. Gbogbo alágbára All evil tó dàbí Hẹ́rọ́dù nínú ilé bàbá mi. that he has error in my Tó ní mi family. ò ní rógo lò I nínú say I will ayé. never use my glory. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìdí ó jẹ wọ́n. Let them eat by maggots. Oya. In the name of Jesus. Bẹ́ẹ̀ni. Gbogbo alágbára tó dàbí Hẹ́rọ́dù nínú ilé bàbá mi. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìdí ó jẹ́. Aha. Ìdí máa jẹ wọ́n. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìdí ó jẹ́. Gbogbo alágbára. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìdí ó jẹ wọ́n. Gbogbo alágbára tó dàbí Hẹ́rọ́dù nínú ilé bàbá mi. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìdí ó jẹ wọ́n. Ní orúkọ Jésù. Ìdí máa jẹ wọ́n. Ìdí jẹ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Let's speak to God. À ń lọ ní kẹrin báyìí. We are going third in the fourth prayer. Ó sì ti a sì ti gbé e ga gidigidi. He has been exalted. Olólùwà yìí ti gbé e ga gidigidi. The Lord exalt him Ó sì fi orúkọ kan fún and give him a name. pé ní orúkọ Jésù. At the name of Jesus, Kó máa wólẹ̀. every knee shall bow. Wá gbàdúrà.
Come and pray now. wà ní Olúwa. You say, Lord, Agbára tó bẹ nínú orúkọ Jésù. power in your name. Jẹ́ kó lànà tí ayé dí mọ́ mi lónìí. Let it make a way for the way that Jẹ́ has kó been blocked. lànà tí ayé dí mọ́ mi. Àdúrà dáa. Olúwa. Lọ sí ìgbà karùn-ún báyìí. Olúwa. Lord. Olúwa. Lord. Orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. Name that above all names. Olúwa fi ṣẹ́gun ayé mi lónìí. Let it fi ṣẹ́gun fún ayé mi lónìí. Let it conquer all my battle. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. The name that above all names. Tí í ṣe orúkọ Jésù. That is the name of Jesus. Fi ìṣẹ́gun fún ayé mi lónìí. Give me victory tonight. Orúkọ Jésù. Let the name of Jesus Christ above all names. Give me victory tonight. In the name of Jesus. Àdúrà mẹ́sàn-án tó kù prayer point kan. The 9 prayer point tó kù that remain. Prayer point ẹyọ kan ni. Is 1. Ó pariwo. To shout. Ibojì ilé bàbá mi. The grave of my father's house. Tú ògo mi ilẹ̀ lónìí. Release my glory today. Ibojì ilé bàbá mi. Grave of my father's house. Ẹ̀yin ibojì ilé ìyá mi. Grave of my mother's house. Ẹ tú ògo mi ilẹ̀ lónìí. Bóyá gbogbo ẹ̀yin ibojì ìdílé bàbá àti ìyá. Ẹ tú ògo mi ilẹ̀ lónìí. Release my glory today. Ó yá sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Ẹ̀yin náà wà lórí ìgínní yẹn ti ní ipò. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà lórúkọ Jésù. Ó yẹ tú ògo mi ilẹ̀ lónìí. Gbogbo ẹ̀yin bó ní ìdílé bàbá àti ìyá mi. Ẹ tú ògo mi ilẹ̀ lónìí. Mo nílò ògo ayé mi. Ẹ tú ògo ayé mi ilẹ̀ lónìí. Ẹ̀yin bó ní ìdílé bàbá àti ìyá mi. Ẹ tú ògo mi ilẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Ẹ tú ògo ayé mi ilẹ̀ lónìí. Jésù Olúwa wa. Ìkeje ni. 7th prayer point. A sọ fọ́lọ́run. Speak to God. A sọ fọ́lọ́run. Speak to God. Wà á ní ẹ̀yin bojì. You grave tó gbé ògo ìran bàbá mi mì.
that swallow the glory of my father's house. ẹ pọ ògo náà jáde fún mi lónìí. Release for me the glory. gbogbo ẹ̀yin ibojì. All you great. tẹ́ ẹ gbé ògo àwọn ará wájú mi. that swallow the glory of my father. ẹ pọ ògo tayé mi lẹ̀ lónìí. Release my own glory now. ẹ pọ ògo tèmi. Release my own glory. ibojì ìran bàbá. The grave of my father's ẹ house. ti gbogbo àwọn ará wájú mi. I'll be swallowed the ẹ pọ ògo tèmi lẹ̀ lónìí. Release my own. Oya. In the name of Jesus. All the grave of my father's house. Oya. Release my own now. Release my glory. In the name of Jesus. Ẹ pọ ògo mi Release lẹ̀. my glory. Ẹ pọ ògo ayé mi. For me then. All my glory. In the name of Jesus. For me, all my glory. Claim it. In the name of Jesus. All ye grave of my father's house. Grave of my forefathers' house. I swallow all the enemies. Yes. Release my own glory now. Jésù Olúwa wa. Olúwa ṣàwárí ibojì ìdílé bàbá mi báyìí. Lord, find the grave of my father's house. Olúwa lọ bá mi ṣàwárí ibojì. Lord, go and search it now. Ibojì inú ìran ìdílé bàbá mi. The grave Táwọn ọmọ ológun máa ń parí rẹ̀ síbẹ̀. where the glorious one ends their life. Olúwa ṣàwárí ẹ̀ lónìí. Lord, find them for me. Sọdá láì lágbára lórí ayé. Make it powerless. Gbogbo ibojì ìdílé bàbá mi. The grave of my father's house Tí máa ń yanjú ọmọ ológo. that destroy the glorious one. Ògo tèmi ò gbọdọ̀ ṣe é bàjẹ́. My glory must not be destroyed. Olúwa gba ògo mi jáde Don't lọ́kọ̀ take yá. out my Ògo glory. Jésù. Yes. Ẹ̀mí mímọ́ gbà. Ìkẹjọ là ń gbà yẹ o. Olúwa fi náà ṣàwárí ẹ̀. Olúwa lọ fi náà ṣàwárí ibojì ìdílé bàbá mi. Lórúkọ Jésù. Ògo tèmi jáde. Gba ògo tèmi jáde níbẹ̀. Lórúkọ Jésù. Finá pọ̀ jáde Olúwa. Olúwa finá pọ̀ jáde. Lórúkọ Jésù. Finá pọ̀ jáde. Yes. Finá pọ̀ jáde. Finá pọ̀ jáde. Finá pọ̀ jáde. Jésù Olúwa wa. Amen. Ó ní ìwọ ibojì ìdílé bàbá mi. Great Kì í jẹ́ kọ́ ọmọ ológo orógo lò. that do not allow the glorious Ó yá fara gbádà. receive the Ó sword yá. of Bẹ́ẹ̀ni bí kì í jẹ́ kọ́ ọmọ ológo orógo lò. Fara gbádà lórí receive the sword of destruction. fara gbádà lórí ìdáyé ètò. The sword of destruction. Lórí ayé mi fara gbádà. Over my life. Ní orúkọ In Jésù. the name of Jesus Christ. Lórí ayé mi fara Over gbádà. my life, receive the sword. Fara gbádà. Receive the sword of destruction. Fara gbádà. Receive the sword of destruction. Lórí ayé mi. In the name of Jesus Christ. Fara gbádà. Receive the sword of destruction. Mo pàṣẹ ní. I decree. Fara gbádà. Receive the sword of destruction. Ó yá máa wí bẹ́ẹ̀. Say it now. Ibojì ìdílé bàbá mi. You grave of my father's house. Fara gbádà. Receive the sword of Ó destruction. sọ̀rọ̀ jáde. Don't say it out. Àhá. Say it out. Jésù Olúwa wa. A lọ nígbà kẹwàá báyìí. Èmi ọ̀mọ tó fẹ́ jí ó sọ ọ́ lẹ̀. I don't know what. Ìwọ ẹ̀yin ibojì ìdílé bàbá mi. Grave of my father's house. Ẹ sọ ògo mi ilẹ̀ lọ́gànjọ́ òru. Release my glory now.
ẹ sọ ọmọ mi lẹ̀ lọ́gànjọ́ Release òru. my children, my time. ẹ sọ ìbùkún mi lẹ̀ lọ́gànjọ́ Release òru. my blessing. ẹ sọ ìlú èbó mi lẹ̀ lọ́gànjọ́ Release òru. my travel ẹ sọ abroad. rìsọ́ọ̀tì mi lẹ̀ lọ́gànjọ́ Release òru. my result. gbogbo tó ń yẹ kí n sọ lẹ̀. Whatever you want the grave gbogbo to ẹni release, ìbòjì ni ẹ kò sí. they put it, they bury it inside the grave. ìbòjì ìdílé bàbá mi. The grave of my father's ó yá house. máa sọ ayé mi lẹ̀. Release my life. sọ ògo mi Release my lẹ̀. glory. ó yá Now, ó yá sọ ògo mi you need lẹ̀. to release my máa glory. pọ̀ ògo mi jáde. Release for me that. ó yá ó yá ó yá wẹ̀rẹ̀ àdúrà. Hey, Masha, in the mighty name of Jesus. Release them. Release them, release them, release them, release them, release them. ó yá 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 ó yá. In the mighty name of Jesus. My glory, my blessing, my result, my travel abroad, release them for me. In the mighty name of Jesus. My breakthrough, release them now. Commit it. All my glory, all my gladness, all my blessings. Release them, release them, release them. Jésù Olúwa wa. gbogbo ìbòjì tó bẹ nínú ìdílé bàbá àtìyá The grave in my father's and my mother's house tá a pín ògo mi sí. that distribute my glory. ara sáwọ bẹ lọ. Thunder strike them. gba ògo mi jáde ó yá. orúkọ Jésù. orúkọ Jésù. In the name of Jesus. gbogbo ìbòjì tó bẹ nínú ìdílé bàbá The rẹ. grave in my father's house. ara sáwọ bẹ lọ. Thunder ara strike. sáwọ ọdún ìbòjì náà lọ. Thunder strike. ó gba gbogbo ògo mi jáde. Take out my glory. Take ara sáwọ bẹ lọ. out my glory. In the name of Jesus. yes. In the name of Jesus. ara sáwọ bẹ lọ. Yes, the thunder strike the ní place. orúkọ Jésù. In the name of Jesus. ó ní ara sáwọ bẹ The lọ. thunder strike the place. ara sá. The thunder strike the ara place. sáwọ bẹ lọ. Let there be thunder. gbogbo ìbòjì. All grave. ó kó ògo mi lọ́wọ́ nínú ìdílé bàbá. And ara my glory. sáwọ bẹ lọ. The ó thunder sọ strike. ògo ayé mi jáde. I take out my glory. Jésù Olúwa wa. a lọ sí kejìlá bàbí. Go to the 12th one. lẹ́yìn ilé ikú méjì. But this one remain 2 prayer points. fẹ́ di ogun bá gidi. I want you to pray it louder. o sì gbọ́dọ̀ gbá dáadáa. You must pray it. wọ́n gbàdúrà ni. You shout. wàá ní gbogbo ẹ̀yin bójì All you grave nínú ìdílé bàbá àtìyá in mi. my father's house, my mother's house. ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hear the word of the Lord. ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hear the word of the ẹ Lord. gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hear the word of the Lord. ẹ gbé ìṣerere mi jáde. Give me my success. ẹ gbé ìṣerere mi jáde. Give me my success. ìṣerere mi. Success. ó yẹ gbé jáde báyìí. Give it to me. ẹ gbé lé mi lọ́wọ́ báyìí. Give it to me. Hand gbogbo over to ẹ̀yin me. bójì ìdílé bàbá. You grave. ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hear the ẹ word of the gbé Lord. ìṣerere mi jáde. ó yá wọ́n lọ Jésù. Jesus, Jesus. bẹ́ẹ̀ni ẹ gbé ìṣerere mi jáde. My success. ẹ gbé ìṣerere mi jáde. ní orúkọ Jésù. ẹ gbé ìṣerere mi jáde. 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 This my success. This my success. In the mighty name of Jesus. This my success. Yes. ẹ gbé ìṣerere ayé mi jáde. ẹ gbé ìṣerere mi jáde. Jésù Olúwa wa. àdúrà méjì tó wá kàn wá lágbára. This one is so powerful. ìbòjì táwọn àjẹ́ ìdílé ti gbẹ́ fún mi nínú ìdílé bàbá mi. The grave that has been made for me in my father's house. Olúwa fi àwọn tó gbẹ́ dí. Those that dig it, Lord, let Olúwa them fi replace wọ́n dí me. lónìí. Let them replace me, God. gbogbo ìbòjì tá a ti gbẹ́ fún mi. Every grave that has been ibi dig ẹ má for me. wọ́ọ̀rì wọ́n gbókù ẹ̀ bọ̀ nílé. That don't worry, they are bringing his cup. ẹ̀mí mímọ́ gbogbo ẹni tó gbẹ́. Those that dig the Olúwa grave, fi wọ́n dí. Lord, let them replace them for wọ́n me, dí Lord, tọmọtọmọ. with their children. Oya.
tó kù náà ni. The last prayer point. A tó gbà bẹ́ẹ̀ náà. We pray also. Ibojì wo la gbẹ́ fún mi tá a gbẹ́ fọ́mọ tá a gbẹ́ fáyà mi. Where the grave that have been dig for me, my wife and my children. Táwọn ayé ń retí pé wọ́n fẹ́ gbókú ẹ̀ dé. That they are expecting that they will bring their calves. Olúwa gbogbo àwọn tó gbẹ́ pátápátá. Those that dig the grave. Tọmọtọmọ. With their children. Olúwa fi wọ́n di. Lord, replace them. Bẹ́ẹ̀ni nígbà tí ilẹ̀ lanu ń jọ sí. When the earth gbé Ákánì àti gbogbo ìdílé rẹ̀ mi. He opened the Korah and Abraham. Korah àti Abraham ó gbé gbogbo wọn mi. He swallowed them up. Bẹ́ẹ̀ni ó swallow wọn. Wàá sọ fọ́lọ́run. You speak to God. Gbogbo ibojì tá a ti gbẹ́ fún mi. All the grave that have been nínú ìdílé bàbá àti ìyá àwọn tó gbẹ́ tọmọtọmọ ẹ fi wọ́n di padà òpàdé. In the mighty name of Jesus Christ. Gbogbo ìta ti gbẹ́ lé bàbá àti ìyá àwọn tó gbẹ́ olùwàfúnwá di tọmọtọmọ tayátayá. Olùwàfúnwá di lé kó ṣíàtà lé kó tàpá yàrá. In the name of Jesus. Olùwàfúnwá di lórúkọ Jésù. Olùwàfúnwá di èyí tá a gbé fọyà ní àwọn tó gbẹ olùwàfúnwá di gbogbo ìbòjì tá a ti gbẹ lórúkọ yàrá mi lórí ọmọ mi lórúkọ Jésù. Olùwàfúnwá di lórúkọ Jésù. Olùwàfúnwá di olùwàfúnwá di lórúkọ Jésù. Olùwàfúnwá di Olúwa fi wọ́n di. Bó sì wù kí wọ́n pọ̀ tó Olúwa fi wọ́n di. Olúwa ẹ̀mí mẹ́rin lọ fi wọ́n di lórúkọ Jésù. Ibojì tó kùkùn ilé gbẹ́ nítorí ìmí nítorí ọmọ nítorí aya. Olúwa fi wọ́n di. Jésù lọ fi wọ́n di ẹ̀mí mímọ́ ò gbọ́dọ̀ gbà. Ẹ̀mí mímọ́ ò gbọ́dọ̀ gbà. Ẹ gbọ́dọ̀ fi wọ́n di. Ẹ gbọ́dọ̀ fi wọ́n di. Ẹ̀mí mímọ́ fi wọ́n di. Ẹ̀mí mímọ́ fi wọ́n di. Ẹ̀mí mímọ́ fi wọ́n di. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Kòtò. grave Tí ayé ti torí wòlíì Akínríadé àti ìdílé rẹ̀ gbẹ́. that they did because of prophet Ayo Babala Akínríadé. Àwọn tó gbẹ́ Olúwa fi wọ́n Those di. that dig it, Lord, let replace them. Bó sì wù kí wọ́n pọ̀ tó. No matter how they are. Olúwa fi wọ́n dí kòtò. Ó yá. Olúwa mi wọ́n di. Ẹ̀mí mímọ́ lọ fi wọ́n di. Jésù kan pọ̀ tó Olúwa fi wọ́n di. Jésù Olúwa wa. Olúwa Lord, títí tí kòrólà ó fi kẹ́sẹ̀ lẹ̀. till the when this Ẹnikẹ́ni tó fi májẹ̀mú ìpè Jésù rẹ̀ dúró. whosoever that stand with the covenant of this ministry, Kankan ní wọn gbọ́dọ̀ farapa. none of them must be attacked Àtàwọn àtọmọ. with their children. Gbogbo tí ẹni tẹ́ lè sunkún lé lórí. Whatever they are, that they make them cry. Kó o gbọ́dọ̀ dààmú. They must not be troubled. Kó o gbọ́dọ̀ dààmú. They must not be troubled. Ẹnikẹ́ni nínú ìgbà àtiṣe ìránṣẹ́ Whosoever in the ministry tó dúró pẹ̀lú Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá nùgbé. stand with the covenant calling of Apostle Abalala, Tí ò sì sínú àwọn tó ní ìpè yìí lára. that is not in the position of people that trouble this ministry. Tó wà nínú àwọn tó nífẹ̀ẹ́ ìpè tó sì dúró nínú That ìjọ is tó wà among the nífẹ̀ẹ́. people that love this ministry and that stay in the ministry. Olúwa Lord, dáwọ́ agbára lé wọn. Release your Ọwọ́ ààbò component. rẹ̀ jẹ́ ó dúró lórí wọn. Àdúrà.
olúwa wa olúwa polongo ìjọ jésìárì. Lord, announce JCRM Church káàkiri gbogbo orílẹ̀-èdè ayé. all over the olúwa earth. polongo ìpè àti iṣẹ́ ìránṣẹ́ fúnra Lord, rẹ̀. announce it, Lord. jẹ́rìí ara rẹ nínú ìpè yìí. Lord, manifest kó your power. polongo rẹ̀ fúnra rẹ̀ bóyá. bẹ́ẹ̀ni olúwa polongo ẹ̀ lórúkọ jésù ẹ̀mí mímọ́ polongo ìpè àti iṣẹ́ ìránṣẹ́ ìjọ jésìárì ṣe sàfẹ́ràn àgbà. olúwa polongo ẹ̀ láti gbogbo àgbáyé. Jésù olúwa wa ogun kòrónà lórílẹ̀‐èdè yìí olúwa bá ní gbá wọlé pátápátá ó yá. olúwa bá ní gbá wọlé pátápátá gbogbo ogun kòrónà olúwa gbá wọlé gbogbo orílẹ̀-èdè àgbáyé olúwa gbá wọlé olúwa la gbogbo orílẹ̀-èdè ayé já olúwa ṣẹ́ gbogbo ogun yìí Jésù olúwa wa orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù gbogbo èyí tẹ̀ wọ́n gbogbo àdúrà fún ìṣẹ̀dá yìí kó gbàgbára ìṣẹ̀dá yìí kó gbàgbára àdúrà tẹ́ ti gbà lónìí àṣẹ ọlọ́run kó gorí ẹ̀ ẹ̀rí pa àdúrà ẹ̀rí ọwọ́ agbára ọlọ́run ìyanu ńlá kó ṣẹlẹ̀ nú ayé kẹ́ ẹ rójú rere ọlọ́run Jésù olúwa wa. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lónìí. Thank God. ẹ tún pàdé wa ní alẹ́ òní. You are still going to be with us tonight. láàbì sí 19th day. It's going to be the 19th day of this program. ní agbára ọlọ́run. By the grace of God. títí ọ̀la sí ọ̀túnla. From tomorrow to the next tomorrow, pàdé we're going to select ní this. gbogbo We're ọ̀sẹ̀. going to be meeting every week. ọjọ́ méjì tá a máa pàdé ní gbogbo ọ̀sẹ̀. 2 days are going to be our meeting days. We're going to select it. ìkọ́ ọmọ jẹ́ fún ìwàásù. One will be for ọmọ jẹ́ sermon fún àdúrà. and the other for prayer. Yes, sir. ní agbára ọlọ́run. By the special grace of God. ní àárọ̀ yìí wákàtí já ògo mi gbà This morning our glory recovery yóò wá sáyé lórí ìkànnì yìí is going to come up on this platform láti aago mẹ́wàá from 10 sí aago méjìlá to 12. ní agbára ọlọ́run. By the grace of God. gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run All children of ẹ God, pàdé wa make us, ẹ pàdé ìránṣẹ́ ọlọ́run pásítọ̀ tọ́pẹ́ man of God, Pastor Ọláṣílé Rashile, assembly pastor Òṣogbo Assembly Pastor of Oshogbo yóò direct ẹ̀ is going to ní lead agbára through ọlọ́run. by the grace of God. tó bá tó di alẹ́ pàdé mi And tonight again, meet me ògo ọlọ́run yóò fara hàn. Nigerian time, ìyanu 10, yóò sì 11, ṣẹlẹ̀ it shall be well. 10:30 to 11 10:30 to 11 p.m. lágbára ọlọ́run. Tonight, a ó pàdé we shall meet a ó tún jọ gbàdúrà. and we shall pray together. ọ̀run ti ṣílẹ̀kùn àánú fún ọ. Amen. ẹ mọ́ gbàgbé Don't forget. tó bá fẹ́ àdìmí lórí Facebook I want to add me on Facebook. Akérèadé Ayọ̀bámi Babalọ́lá add me Add me. màá accept ẹ̀ We'll accept it. a lè jọ ọmọ ọjọ́ sí program papọ̀. We conducted the program together. ìwọ tó bá dẹ̀ jẹ́ wípé And if for ó you, wà very important it's important kó o bá ní lọ sórí YouTube wa that you go to our YouTube. àti ṣe YouTube wa ní àná We have our YouTube already. a dẹ̀ need subscription We need those who people will subscribe. subscribe for us. Fún wa. jọ lọ síbẹ̀ Please go to our tó o bá YouTube. ti dórí YouTube ẹ sáà rà tẹ JCRMCAC JCIMC. mọ fi àlàbò sí kankan sáà kọ JCRMCAC JCIMC. o yóò gbé yọ
going to torí appear. tó bá lọ fi àlà sí ìmí ló máa yọ The house space. church mi ló máa yọ Going to show ṣùgbọ́n another. tiwa JCRMCAC JCIM, just type it. tó o bá ti táìpù ẹ̀ papọ̀ báyẹn yóò yọ ó ti rí lóko JCRM lókè JCIM logo. kó o bá ti wọnú ẹ̀ Once you press program kan níbẹ̀ or just press one all of the the program, all the subscribe you see there lọ́ra tẹ́mẹ̀ subscribe. kó o subscribe yóò dára fún wa o Shall we with us? a ní subscription up to 1,000 We need 1,000 tó o subscribers. bá ti sọ fún àwọn ọ̀rẹ́ rẹ Tell your friends kí wọ́n lọ síbẹ̀ they should kí go wọ́n bá there. ti subscribe Subscribe. ọ̀nà wọn ní nǹkan kan Doesn't take them tó bá anything. kí abákan ti ń download wọn a máa notify Once wọn we download, they tá a bá ti notify. ń download wọn a máa notify wọn They notify them. gbogbo as tá a ti ṣe láti bẹ̀rẹ̀ all látọ̀ the the first program that we started a from ti ṣe friends, sórí YouTube wa everything has been downloaded. máa lọ síbẹ̀ Or rather tó o bá fẹ́ uploaded. wo ìkankan níbẹ̀ Everything you tó o bá want to fẹ́ watch gbàdúrà kankan níbẹ̀ if you want to pray lọ there, síbẹ̀ go there. kò lọ́ wò ó Yes. Jésù yóò wọnú ayé yín Everything uploaded there. ìmọ́lẹ̀ ọ̀tọ̀ nínú ayé yín The light will shine yóò sì your dára life. fún Jesus will yín enter your life. ẹ pàdé mi lálẹ́ òní Meet me tonight. ẹ sì pàdé assembly man ní aago Meet our mẹ́wàá ní àárọ̀ partners yìí at 10 a.m. this morning. fún wákàtí já ògùn mi The hour of glory ọ̀rọ̀ comes. yóò ṣílẹ̀kùn àánú fún wa Heaven open door of jọ sọ fún ẹlòmíràn mercy for you. ẹ Tell share others. program yìí Share this ẹ program. invite àwọn èèyàn Invite others. ògo yóò tẹ̀nú ayé wa Glory will shine our yóò sì lives. dára fún wa Shall be well with us. ọlọ́run gbogbo ayé kó máa bá wa lọ Amen. ìjà yóò ní jà ọ́ Amen. ìyọ̀tá ò ní dì ọ́ ó sì rà àánú gbà Jésù Olúwa wa orí ọ̀fẹ́ bàbá ọmọ àtẹ̀wé mọ́ òkú wà pẹ̀lú ẹ̀mí wa omi yín kó lúwa kó yà á sí mímọ́ àdúrà ọjọ́ kẹlò ní ọjọ́ kẹrin Olúwa kó yà á sí mímọ́ a ní ọjọ́ keje la máa lò ọwọ́ agbára Ọlọ́run kó wọnú omi náà lọ tó o bá ti mú ìyanu kó ṣẹlẹ̀ yóò sì dára fún mi àṣẹ Ọlọ́run kó wọnú ẹ̀ lọ Jésù Olúwa wa àmín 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 aláìbí ò ní ṣe lórí rẹ o.